Academy of Islamic Propagation, ACADIP. Assalamu alaikum. Shall I tell you something which, if done, will increase your wealth in manifold and earn you special abode in paradise? Cultivate the habit of spending in the cause of Islam. The likeness of those who spend their wealth in the way of Allah is as the likeness of a grain of coin. It grows 7 hairs, and each hair has 100 grains. Allah gives manifold increase to whom He wills. Allah is all sufficient for His creatures' needs, all knower. Beloved in Islam, whoever has the means and wishes to be part of the monthly donation scheme towards the proposed ACADIP University project should kindly inform us through this WhatsApp number. It's 080-337-88439. Glory be to Allah. Over 300 pious Muslims all over the world have thus far volunteered to be part of this divine scheme. By Allah's grace, the number keeps increasing on a daily basis. Dear brothers and sisters in Islam, if you are therefore ready for this monthly feast of Bilillah, just inform us through this WhatsApp number, or you may send us your full name and the country you are residing in. Then you will be added to the university support group within 24 hours. No amount is too small. May Allah make this gesture one of the reasons why you will be admitted into paradise. Aamin. Our bank account details: Zenith Bank, Akari Proposed University Project, 10160592 97. And for those who have already been added to the groups, kindly invite your family, relatives, friends and neighbors to join the training of the monthly donors. Those who spend their wealth in Allah's way, by night and by day, secretly and publicly, will have their reward with their Lord. Join this train of donors today and become a pillar of support to this worldly cause of Islam. Assalamu alaikum. Of salvation. Stay tuned, stay curious, and stay connected. Ife ti re o le ma ba ife Olorun mu. Ife t'Olorun ni pe ko ku nitori ese araye. Ife ti eni wi pe o ni emi nfe sugbon o se ailera fo ara. Tori wi pe o gbe ago ara wo ko ba le je etutu fun eniyan. Tori pe bibeli of e o je ka mo pe eyan ti wa ninu wahala nla nigbati o ti wa ninu ese e wo iwe eberu ori ikesan I am fast 8 minutes now eberu ori ikesan tematic ayan ton e wo ese 22 and 23 o si fere je on gogo ni a fi eje wenu gege bi ofin ati lai si taje sile ko si idarije e gba gbolo yen awon olorun so pe lai si taje sile ko si kini o si idarije fun enikeni ifi to bi aje yi pe gogo eyin te wa nbi loni eni lo jesu e wa ri now e wa ka iwe beru ori kewa e ka ese ikerin nitori ko se se fun eje ako malu ati ti ewure lati mu ese kuro nitori na e duro mbe yen okay eje ko ma lu e wa wuro te wuro e wulo ti alase o wulo tori pe okan to ba se gbodo ku bi a Mallam se wi bo se so le kan ya iyen ni pe eje alase ko se kini wulo wulo is of useless awa ni lo eje alaise ti o je etutu fun gbogbo elese e to me eniyan o le ri niyan to fi di pe olorun fi ife re han lati wa fi nkan etutu ti eyan o le ri han tori pe olorun oni yi oro re pada pe okan to ba se oni yo ku so ke eyan ma ba ku o wa ran jesu wa saye iwo to wa janfani ku jesu yen opodo tele ilana re lale yi ko ronu bo se se ife je ki awon ni injila ki o ma se idajo gege bi ohun ti a so kale tori wipe injila ni qur'an pe ni onidajo o sin ni majemu titun ti Jesu Kristi
olutunu nbo wa olutunu si ni Muhammad na malam ko ti gbe Jesu soro olutunu be ni o ni nbo wa won ni Muhammad ni mo tun so pe eyan na ke tun so to ko ri be rara e wo iwe Johan ori kene lati won ko ti yen John 14 Ekafa 16 and 17 Emi o si bere lowo baba o si fi fun o si fun yin ni olutunu miran ki o le ma ba yin gbe titi lai lai ani emi otito ni ani emi otito ni eyin ti araye ko le gba eni ti araye ko le gba nitori ti ko ri nitori be ni ko si mo sugbe eyin mo nitori ti o n ba yin gbe yo si wa ninu yin now gbogbo awon eyan na mama wa de bi pe afogun le lati madina makade madina be ni now o jesu wa so pe en to won ona en ti araye ko le gba tori pe won o ri ke se en tan lori iyan fi yan pe ke se Muhammadu ari Muhammadu Muhammadu en tan ri ni ge ba e so pe Muhammadu wi pe ke se eni ti o ni wahala 4 minutes more lo ta ni jesu le awon ton ta ton ra jade ninu temple o ni kan ma so ile baba awon di ile oja tita merchandise inu ibujo se olorun ke se ibi ipaja ipate oja en lo fi le won kuro no matter o si na won won ku nbe yeah sugba Muhammadu ohun ti e o gbogun ti won ni tori po so pe ke ma tun ba won ja nibi aye kaye te ba ti ba o kaye te ba ba won iforo ya ju kuku lo o ni ke ma ba won ose boja sugba ke ma ba won ja ninu masala si mimo o ro pe ri nkan e bayi Ewo Qur'an chapter 9 verse 5 and verse 12 and 13. Yeah. Oni kan ma ba won se boja ni gbogbo aye ka aye ton ba ba won. Olopo si Boko Haram. Abema, se bo lo dale. Ni gbe po lo pe kan ma ba won ja. Now, she ri nkan ye bayi nbi? 9 what? Qur'an chapter 9 verse. Iyan lori be. Now, ta ba ri be yen. Verse 5. Gbogbo wa gbodo ronu. And verse 2 and 13. Lori pe kini to sele. O tun so pe ka ma gbesan nigbati je so pe ka ma gbesan Jesu wa ni yi o nigbati o fe mu Jesu ona eyin re kan yo ida kini Jesu so fun o ti da re si aye gbogbo awon to mu idada ni o ti pa ni wi pe ko se oro oja oro esin ke se oro ija won le nte baba soro to ba gbo se bo won atolo ni ti o ba de gbo se bo ohun atolo ni peteru fe be iti ewo ni ti pati kuku to fi di ma ba won ja ni gbogbo aye te ba ba won afi te ba fagidi mu won se te fe eje aka o ite fagidi mu yan se senu re odun lati se nigba se te olorun lorun nigba ti awon oso abowo abowo ba lo nigba na ni ki e ba awon ose bojagun ni aye kaye ti e ba ba won ki e mu won ki e si ba ki e ha won mo ki e si joko de won ni gbogbo ibu lugo si ti won ba ronu piwada ti won si nkirun ti won si yan sakat nigba na e fe ona won sile daju daju olorun ni oludari e gba do wi e ka won mo e ye mama e da won la mo e wo irun ti o gbi kale e ma ba won ja laaye kaaye 1 minute more sala afianu ni abi wahala wahala ponbele wahala ponbele niyan so adape oro ni wipe esin alafia so religion of peace ise ba je wipe esin alafia gidi jagan it's a figurative expression e ri pe ni ijo won ana imole ni won pe ni odo wa nbi wa ni imanya le iyan ni pe imo ti pati kuku ni ben yes ba se mo ba mo gbanju mo yen ko to di pe awon na wa bere si ko pe e mo pe musulumi lo ni imale na lati yi pada ye bi an wi pe an na mo pe imale la won je tele time up okay ko tun sona mi ro ko tun sona mi ro mo rara aya fi gbagbo ninu jesu imamu wa gba
Jesu afa wa gba Jesu saye re aya fi gbagbo ninu Jesu Oluwa e balaja si aji alaja oga igbo wa yin mi o bismillah Evangelist Oluleke won ni Muhammad lo da Boko Haram sile eri tan ba mu wa ni bi pe won ni ninu Al-Qur'an won ni ti won ba ti ri awon osebo ki won se kini ki won pa won ibere ti mo fe bi gbogbo Nigeria le re ni awon tan pe ni Boko Haram yi nje osebo ni won pa simple logic won pa muslimi abi won pa muslimi won pa christian abi won pa christian won ju bambu ni masalasa abi won ju to ba ja wi pe making islam ni boko haram ko ye ki boko haram fowo kan muslimi be ni abi be ko a food for thought now in ta won boko haram nse yen o wa ninu second chronicle of the bible eri keni eh egbo bibeli lo so o ni eni keni ti ko ba wo olorun israeli ti o ba ti wo olorun israeli pipa ni ki e pa ye lati kekere ninu bibeli ni o lati kini lati kekere lati kekere titi de bi eni nla e ma pa won ni second chronicle chapter 15 verse 13 verse 13 e ko le e ko le boko haram ni evangelist ni be ni ooto ni now won wa olorun o o ma dun mi pe ko si time o won ni islam won ni alquran so pe ka ma gbesan won de meri wa pe ka ma gbesan fine ko ye won ni e ma gbon ti alquran so quran chapter 15 verse 85 every ni be olorun ni we did not create the heavens and the earth and everything between them except with truth the hour is certainly coming so forgive with fear forbearance that is number 1 elekeji olorun tun tesiwaju olorun ni a good action and a bad action are not the same repair the bad with something better and if there is enmity between you and someone it will be like a bosom friend olorun ni e ma fi ore e ma fi se kini e ma fi san ibi ninu alquran o pa o the repayment of a bad action is one equivalent to it but if someone pardons and put things right his reward is with Allah islam alquran encourages us lati ma se kini lati ma gbesan now ti won ba gba ni eti otun bibeli ni ti won ba gba ni eti otun ki o ko to sisi nigba won gba jesu le tin ko so nigba ti jesu bu ti enu re tan okan na awon se to duro ti jesu na won re jade o si fun jesu ni igbaju e tan pe lolo niyan o wi pe olori alufa ni won ba soro be nigba na ni jesu si wi pe bi o ba je buburu ni mo se yes je si buburu mi yes o ba si je re mi yes je si wa mi lu mi can you see now won wa bere oro kan lekan won so ni pa dede won ni awa muslimi ta ba ni yawo pupo a le se dede se n gboro mi mo fe bere question kan ti won ba ka si sale olorun ba gan ja mo bi pe dede omo ede eniyan o le se dede pelu definition human definition on ta won pe ni dede in ta wa ro ni dede le mo je dede waju olorun the question now is lene mo fe so fun evangelist wa tori pe won ni le se dede therefore won agbodo bi omoju eyo kan lo tori pe won ni le se kini won ni le se dede laarin awon omo won so won agbodo bi moju eyo kan lo mo fe kan ri be so tan ba ti bi moju kan lo awon yoku boya won o wa bi kan ti won ko won si tori won ni le se kini won ni le se dede now in the book of Luke chapter 7 verse 38 o si duro ti lebe ese re won soro kan lekan won ni anabi feran yawo to po anabi feran yawo to po mo wa fe kan fiyan mi ninu gbogbo boya nu adisi ni o
tabe ri kana alquran ni o tori pe anabi kan lo ko alquran ki won so fun mi ibi ti won ti ri wa eri lara ojise nla muhammad lori oro olopirin de titin bobirin se e ma gba nta fi we jesus laarin yi o Luke chapter 7 verse 38 o si duro ti lebe ese re wallahi te ba gbo inu yin o ni dun tori pe won fi abuku kan jesus ehn o nso ku won ni obirin kan o wa duro ti anabi isa anabi olorun ehn o si bere ti fi omi je we ni ese o wa mu omi oju e o fi we jesus ni ese oh my god o si tun fi rori re nu ni ese yay o wa fi obirin a beautiful lady o wa fi irun ori ara re o fi se jesus bayi se mi sir blue film ni o ehn o si tun fi enu ko ni ese yay ko le complete o tere lati ese o pari e o pari e ninu bibeli ni ele na npe ni romance very highly obirin to highly romantic ninu bibeli awon eko kan wa ti bibeli kan wa ninu wi awon oba chapter 1 verse 1 david oba si di arugbo bibeli ni david oba darugbo ojo re po ojo re po won fi aso bo lara sugbon ko mo oru ko mo oru awon ranse re si wi fun awon pe je ki awa obirin kan wundia be ni fun olorun oba wa ko kabiyesi ki o duro waju re ko duro lajo ni waju david ko si ke oba ko wa ma si ke tesi waju blackim ko si dubule lokan aya re ko wa se kini ko wa ku so bala aya oluwa mi oba yo si mo odu otutu ko da bi sasiko ko wa sun le anabi olorun kan lo wo obirin kan ti se yawo e nitori po tutu mu ko obirin yen ma si ke ko kan se kini ko kan ku so bala aya won wa ni e ri pe otutu o se kini yo gbon yeri yeri lo ninu wi olorun it is an insult anabi olorun now when ni jesus ku ese lo bi jesus ba ku ese lo evangelist gbagbe ni se bi jesus na lo ni te ba fe gbadura e mo so ki baba wa ti nbe ni orun ki a bo fun oruko re ki joba re de se nkan se ni aye won ti se ni orun dari ese wa juwa bi jesus ba kese lo ese wo lo tun ni ka ma dari ji won lati ojo na ni jesus si wa su wi pe ablaki ma lo sibe yen okay lori ele lasan dari ese wa jiwa jesus ti kese lo ese wo ni kan to dari jiyin ko ye won ese tan ti ko lo o tun ni dari ese wa jiwa mo fi ye leni won tin yo yen ku onu bibeli e mo tan fi sinsin dari gbese wa jiwa se gbese atese ikankan na ni won ni ofin mose won ni o ni tu mama wallahi oro to lagbara ni e gbo ti jesus so ni in the book of John chapter 5 verse 46 and again it took Jesus said if you believe in me ti e ba gba mi gbo if you believe in Moses e gba mi gbo you will believe in me Jesus n ri fa si ofin Mose any kenny to ba gan ofin Mose koda bibeli ni any kenny to ba ni ofin Mose o ni tumo o ku lai laanu ah asan e ba gbe ti to bi fa lawon jare Allah akbar ninu bibeli e ma se ro pe koda ninu Matthew chapter 23 ni verse 1 to 3 Jesus ni awon farisi ati sadusi won duro ni ipo Moses won ko nti won ba n wi fun yin pe ki e se whatever they tell you from the book of Moses e ma se won Jesus ni e gbodo mo se won o can you see the sadducees and pharisees they are the representative of mosaic law e ma se ro wi pe whatever they tell you Jesus wa fobale in Matthew chapter 5 verse 17 e ma se ro wi pe Jesus ni e ma se ro wi pe emi so kale lati orun wa lati wa pa ofin run Jesus ni e ma se ro wi pe emi wa po ofin tabi awon woli o read it synchronizingly won le papa emi ko wa pa won run emi o wa pa won run bi ko se lati wa mu won se Jesus lo tun soro yo don't think I have come to destroy the laws of the prophet I do not come to destroy it rather I have come to fulfill it ofin te lo ti pare niyan o can you see won wa soro nipa crucifixion ibere ti ma bi won lere ma fe kan da mi lohun ago melo ni won pa Jesus Shago meta ni aba ago mefa ni Mark chapter 15 verse 25 Mark ni ago meta ni won pa ben kilo wa nbe ni wakati keta ojo ni won ka Jesus mo agbebu John ba ni a Mark ye tare iro re ti poju ko mama ribe o simbe
gbogbo won si fi sile. Can you see? Won si sa lo. Won si nbe. In the book of Mark chapter 14 verse 50, the Bible says all the disciples fled and forsook. All the disciples fled and forsook him. Won si nbe mo. Won must clubi. Won ti sa lo. Now, I want si nbe mo yen olukaluku wa ko report. John ma wa ko ti e ni John chapter 19. Oni ni wakati e kefa won ati kan Jesu ma gbelebu ewo la wa gbagbo nu mejeji bawo ni won se kan ma gbelebu now bawo na se kan ma gbelebu awon ajeri awon ni eri the book of Acts of Apostles chapter 10 verse 39 awon si eleri bibeni ni awon ni eleri o gbogbo ti o se oni ti Jesu se ni ile awon Jew in the lands of the Jew ati ni Jerusalem Jesu ti won pa Jesu ti won pa ti won si gbe ko sori igi won gbe ko sori igi awon ajeri ni agbeko agbeko lele ele ni won pe ni stark friction now bi won ti so le tan John ni acti ye te iro re ti poju ko ma ma ri be o si nbe bai ko Oluoma Oluoma bawo ni oya oya Oluoma demonstrate nibi ti won gbe kan ma gbelebu nibi ti won gbe kan ma gbelebu Jesu di melo lori gi agbelebu two Jesuses on the cross there are two Jesuses on our stage ewe la fe gbagbo this is the reality e gbon ti Qur'an so ni Olorun ni adaru mo won loju ni awon ti won ko akole nipa re Qur'an says awon ti won ko akotele asotele nipa e won ko ni ma mo daju nipa re they have no certain knowledge ayafi tele aroso ayafi itele them say them we them hear them gbos a de tun ri na ninu bibeli be o tun wa wa no bible na tori pe kini awon to ko bibeli Matthew to ko bible ko ri Jesu ri Mark ko ri Jesu ri Luke ko ri Jesu ri John ko ri Jesu ri eri ede wa leni gbogbo te wa ri no Jesu e te wa ri no bibeli e ma ri epistle of Paul to the people of Galatians Philemon Hebrew tell me a particular place iwe wo ni Jesu gan fi owa re ko ninu bibeli wallahi ko si e ka wale e ni commander be punishment Jesu wa lo tai e bere be iwe wo where is the gospel according to Saint Jesus himself Paul lo da gbogbo eru ona lo onlo pre onlo mu doctrine wi pe wa ka Jesu ma gbele we are as e je fun ni asiri kan in the book of John chapter 17 verse 4 shocker lele evangelist oriri emi ti pari gbogbo ohun ti mo wa se laye e ma wo ko to di pe wona ka Jesu ma gbele now John chapter 17 verse 3 to 4 Jesu fe yin bombu emi ti yan logo ni aye Jesu ni re olorun wo won ti kan mo le agbele bu lele yi o awon tan ni se ti Jesu wa se ni pe wa ku fe se o te fi ri pe ise agbele bu Jesu o mo o Jesu wa ni emi ti yan logo na emi si pari ise ti wo fi fun mi lati se e ba n pe ti to bi folorun ojare bi Jesu ba mo pe o n bo wa ku fe se ko ni so folorun pe emi ti pari ise to fi ran mi ki n wa se Jesu wi pe in the book of Luke chapter 4 verse 41 and Mark chapter 1 verse 38 emi ko isa e lo ma wa sun lo si ilu mi na pelu Jesu ni I will never hesitate ki ma lo kaakiri ki ma lo kaakiri nitori idi eyi na asa se ran mi can you see ki ma je ise olorun ba wa na tin je Jesu ni for this purpose I have been sent lati ojo na ni Jesu ti wa sun wi pe iwa sun Jesu wa ni nti Jesu so ni pe eronu pi wa can you see itolo need lodo wa ese kankan eje kankan oni ra wa pada itolo need lodo wa ni tabata ni shua kini Jesus so eronu pi wada ijoba oruku si dede repent the kingdom of God is at hand idi ni eje so pe eje ki awon omo tutun ki won wa si odo mi for theirs they are the kingdom of God o mo pe awon omo tutun they are born sinless inu me do wi pe mo je mumini inu mi dun wi pe mo je akiru islam yi dun e ba je kajo se pastor je kajo se eleke je kajo se evangelist je kajo se deacon je kajo se ewu je kajo se islam yi dun e ba je kajo se Eseun Evangelist, you're welcome, sir. Thank you.
ni oruko Jesu Olorun o ni je ki enikan ko sina awon nkan ti won so kale e ma minute en kokan awon ti boko ara mo se o wa ninu bibeli na mo ti so fun wa lekan wi pe ni abe majemu lai lai fun Olorun lo pase ogun fun awon omo Israeli Jew won se Christian fun awon omo Israeli won ma jagun David ja dada tori be o lo Olorun se so wi pe ko ma ko temple owo re kun fe je pe owo re kun fun eje o si lo won mu ki asiko Solomon ko rorun iyen ni pe ko ni si ogun tabi wahala much so Solomon yo wa ko temple yen setu iye la si bi so fun wi pe asiko majemu lai lai yen o ti se kini o o ti koja now Quran chapter 15 verse 85 pe ki a dariji awon to ba se wa pe ka ma gbesan that's my story be lori but ni Quran chapter 2 verse 187 e won to e won to win be a se oru awe ni eto fun yin lati sumo awon aya yin aso ni won je fun yin eyin na si je aso fun won olorun mo pe e se abosi fun emi ara yin nitori na o si jo anu wo yin o se imoju kuro fun yin nitori na nisisiyi e sumo won ki e si wa lati se ki e si wa ohun ti olorun pa lase fun yin ki e ma se je ki e ma je ki e si ma mu titi iyato ohun fun ko se 2178 lesson kan yin no 178 chuchata won ba 2178 oya eyin ti e gbagbo a pa igbesan lase fun yin nipa ipaniyan omodu abi fun omodu abi ati eru fun eru ati obirin fun obirin sugbon eni ti a ba se idariji nkankan la fun lati odo omo iya re ti a pa eniyan re nigba na titele ofin re titele ofin sisanwo edukan e gba bolo yen a pa igbesan lase fun yin a pa lase ni e ma gbesan mo ro pe gboye bayi Qur'an na ti ka jade so ekini ati ekeji inu re le ti ri apa igbesan lase fun yin won ba gba ile ti o tun ke ta si ko ko kale kan won se mistake ka sugbon Olorun se e ri wi pe gbogbo nte so wi pe awon eyan fowo kara kini Muhammadu na to sanu Qur'an e ma fokan won that's normal tori pe Olorun se da niyan ben amba gba ile ti otun kokko to sisi oya now nitori okay amba gba ile ti otun yesu ni to ba gba ile ti otun kini ko se ko to sisi ko to sisi nda won de gba ile ti kokko ko gba ti e pada ijo gba ti e pada ko gba pada tori po ti pase wi pe adikeni obodo gbesan o si di apere tori pe o to n ba se in lo fi n ko ni ko dabi Muhammadu to je pe oko ni ti o pa lase oko ni to won o ma se awa ko to n se lesa fun nitori pe a o din le se dede ko ye ki a ma bimo ju eyo kan lo Olorun o soro nipa omo ni to ba soro npa omo wi pe o to ka so ni pe enikeni ti o ba pese fun awon ti re papa fun ara ile re o lo se igbagbo o si buru ju alai e ma bi si ki e si ma re o si e ma bi si e ma re kilo ti le bere now ni ti yawo ya o wa so wi pe o ma je mu titun enikeni ti o ba fe yawo jesu ni eyo kan ke se fuju o eni ti o ba ri wi pe o le pa ofin igbe yawo to n pa mo o le duro lai fe yawo Jesu si mu ọkan ninu mejeji. Iyẹn ni wipe Matthew chapter 19. Ohun ofe. A
awon eyan bi lere pe mo se ma gba wa laaye re o ni asiko ti eniyan Matthew chapter 19 from verse 8 o ni mo wi fun yen no ba do wo o lo se pansaga now to ba ri be yen to je pe Jesus sofin o na si duro nu ofin yen sugbon Muhammad so pe Olorun lo ni ko sofin o won duro nu e o fe ju merin lo ko lo nka won soro le kan Mallam ni ise ni obirin kan lo fi omi je oju o fe Jesus yes nigba ton ba ka Jesus so wi eni ti o koko wa nibe Jesus so fun pe ngba mo wole re o bo mi wa mi lati wo ese o ni obirin yi wa fi omi je we mi ni ese omi je to so mi ti yi lowo re wa yi pe se won o ma wi pe eni ti o je gbese 50 naira ateni to je 1000 ta ba dariji ta ni yo ni fe eni to dariji ju ti o ma riri idariji ya ju eni to wo re po o ni tori pe ese re po yes o wa lo nkan to ju omi lo omije o wa lo n to ju omi lo lati fi wo ese now to ba ri be yen iye ile ri no ti to wa saju e wa wo ewo ni ti Muhammad to so pe ke ma fe yawo omo yin o wa so wi pe Olorun la yonde fo ko baba je life fi ko ko ni lati ma fe yawo omo yin to ba ti ko le therefore iye ni pe o kaluku ara ma gba yawo omo e o ti Muhammad wi ni yen leyin igba yen ewe lo wa so wi pe o fun rara awon o ni eto Olorun fun leto si gbogbo obirin yoku nigba je ipo kodo e now so olukuluku wa ilati ri yen se bo wa nnu we owo wa adeka asiri to ba ri be olukuluku godo ma wi pe Jesu to nsoro to nduo sori e o nikan di ona otito ati iye ti o si enikeni to le di odo Olorun lai gba odo Jesu koda Muhammad wa ka pon yen bayi waju Jesu je ki awon ni jela ki o ma se dajo ki o ti abi so kale now emi ko wa lati pa ofin run sugbon lati mu ise now won ko ti Matthew chapter 5 Matthew chapter 5 yeah verse 17 pe Jesu lo wa lati pa ofin run bi o se lati mu ise e wo Luke 24 24 verse 24 o ti mu ise that's why to fi mu kuro o si mi Luke 24 44 o si mi fa wo yin ni oro ti mo ri so fun yin nigba ti mi wa pelu yin pe a ko le se le mo gbogbo se ti a ti ko ninu ofin mose ati ninu iwe awon woli ati ninu psalm nipa se ni Jesu so wi pe gbogbo nkan yin o ni lo lai je pe amuse imuse ma je mu lo pin ma je mu ofin ma je mu ni ate o ta ba ti muse o fe kole o de jobo kole ejo duradura o kole fun e o fun lowo ma je mu o pari it has been fulfilled o ti fulfill e now Jesus wa so pe gbogbo nkan to sele so leyin ajinde re pe o ni to nti so pe a mu gbogbo se ta ko ninu ofin mose ninu psalm ninu oro awon woli ta ba yo psalm ku onu wa je mu lai lai ta yo oro awon woli ku gbogbo oro ta yo oro gbogbo iwe ofin mose papa ofin mose kuro kilo saku ta ba yo tan meji ku onu ake obe tan so ko si nkan kan be mo gbogbo eni Jesus mu se isejuro loku okay my evangelist Olorun ni ke se yan ba be ni Olorun lala ni fi asiko sofo question answer straight e se pupo mala nkan kekere ni mo kan fe ki e ba mi salaye ohun ti mo fẹ kan salaye fun wa mo fẹ kan ba mi salaye ipinlẹ Muhammadu kẹni ọlọdẹ kẹ sọ fun wa pẹlu Qur'an wọn ni ká ṣàlàyé ìpìlẹ̀ anabi wa Muhammad. Number one,
mo fe kikini kan ki o da won evangelist wa loju alquran ti a ri ko ki nse iwe eta lati odo mede eniyan ta ti wa ma ka story tabi history wipe nigba na won bi omo kan o wa nlo kakiri o debi kan gege bi bibeli no impression ta won ni won ro pe Quran da bi bible bible ti nso nipa genealogy Jesus Christ ti won wa fun Jesus ni baba eni ti o ni baba ti won wa so wi pe Joseph o ni babe Quran is never like that ki nkan kan salaye yen fun ina so ni ma kan nipa awon story te ba fe mo nipa genealogy anabi wa Muhammad te ba fe ka salaye fun yin a wa gbe the tradition of holy prophet Muhammad ele ta mo si the sayings and doings of prophet Muhammad o lagbe kale distinction wa laarin alquran ati hadith mo fe ki yen kokon ki afin ti mo wa si Quran sin ti mo wa fe ma mu awon oro wa pe ibi ton ti bi anabi ni iya re omodun ye ba ni nigba tan bi o fi han pe alquran ni oni joro olohun mo we are as olohun je ka mo pe tanzil min rabbi alamin this is a revelation from the lord salik al kitabu la raiba fi udan lele motekin and be not among those who doubt. That is my answer. Now nigba ti evangelist n soro won ni bi eyan ba ti je omo o na ni baba won ni tori pe Jesus je omo o na ni olohun o fi han wi pe be evangelist se wa awon na ni baba awon be ni abi be ko. My question is this, evangelist eyin ni omo eyin na ni baba yin nje le lo certificate ti baba yin. Thank you. Inu mi dun fun won ti Mallam bere sugbon won si asigbo ọdake tori to lohun ona ta ba si asigbo ni wipe ninu oro mi mo so wipe omo eniyan eniyan ni omo Olorun Olorun ni mo je ko ye wipe omo ranko ranko ni that does not mean wipe eyu enikan na ni won idi niyan to fi je pe Jesu le so wipe baba mi tobi jumi lo. Okay. Ta ba gbo pe baba mi to bi ju mi lo, iye fi ri pe ohun yato si baba ohun. Okay, evangelist, e ma binu tori Olorun 1 minute. O fi han wi pe Jesu o kin se Olorun. Ke se baba? O mo. Olorun baba. Mo mo. O fi han wi pe Jesu o kin se Olorun. Olorun ke se Olorun baba. But Olorun. O da, ibere mi wa ni. Nje Olorun ni Jesu. Okay. Nje Olorun ni Jesu. Eni. Eni. Olorun ni Jesu. Fine. Oda, won ni Jesu ni Olorun. Ninu characteristics Olorun. Se gbo evangelist lo pe Jesu l'Olorun o. Bẹẹni. Ninu characteristics Olorun o ni ri pe Olorun a ma da nkan abi? Yes. Olorun o de ki n gbẹkẹle onkan. Bẹẹni abi bẹẹkọ. Now Olorun de ki n togbe bẹẹni abi bẹẹkọ. Now ninu we Mark chapter 4 verse 37 bibeli ni Jesu son nje Olorun ba le son. Thank you. Ewe we Philip orikeju eda won niyan. Iwe Philip orikeji Philippians. Lẹ́yìn ọ̀rẹ́ àkùdá nǹkan mọ́. Ìwé Fílípì orí kejì. Ẹni ìròyìn nínú yín èyí tó ẹni ìròyìn nínú yín èyí tó ti wà pẹ̀lú yín nínú Kristi Jésù ẹni tó ti jẹ́ àwòrán Ọlọ́run tí kò ká sí ìwọ̀rẹ́ láti bá Ọlọ́run dọ́gba ṣùgbọ́n bọ́ ògo rẹ̀ sílẹ̀
o si mo awo iranse ase ni awo eniyan nibati a si ti ri ni ire eniyan o re ara re sile o si teriba titi di oju iku ani iku ori agbelebo nitori na olorun pelu si ti be ga gidigidi o si ti fi oruko kan fun ti o bori gbogbo oruko pe ni oruko Jesu Kristi ni ki gbogbo eku ko ma kule awon tin be ni oro ati awon tin be ni ile ati awon tin be ni isalele ati pe ki gbogbo awon to si mo jo pe Jesu Kristi ni oluwa fun ogun olorun baba ta ba ri pe Jesu wa saye ọgbọ ogo yẹn sílẹ̀ ni ọwọ́ wá ní ìwá ènìyàn tó rí Mallam Adepoju àti gbogbo ènìyàn náà inú fi sọ ní John 17 yìí pé bàbá ṣe ọmọ rẹ lógo ogo tí mo ti ní pẹ̀lú rẹ kí ayé kí ó tó wà ìyẹn ni pé kí ayé ó tó wà ló ti wà. Evangelist, when me Jesus ni Olorun ni Mark chapter 15 verse 34 nigba na lori igi agbelebu ni Jesus ki gbe loke lo rara wi pe won ni Jesus pariwo soke lo rara wi pe like la max sabatani ni to me wi pe pekini oluwa mi won ni Jesus ni oluwa mi oluwa mi oluwa mi ese ti won fi ko mi sile bi Jesus ba je Olorun Olorun lo tun kepe. Thank you, God bless you. Bo se ri niyan na èèyàn gẹ́gẹ́ bí mo sọ fún yín pé èèyàn ń bí ènìyàn nígbà tí ọmọ tó jẹ́ èèyàn tó bá ń bá bàbá rẹ̀ sọ̀rọ̀ èèyàn náà ló ń bá sọ̀rọ̀ àbẹ́yàn kọ́ ní àtètè kọ́ ṣe ni ọ̀rọ̀ wà pẹ̀lú ọlọ́run ọlọ́run ni ọ̀rọ̀ náà ọ̀rọ̀ náà di ara ó sì ń bá wa gbé a sì ń wo ògo rẹ̀ bí ògo ọmọ bíbí ọlọ́run kan ṣo so kò jù bẹ́ẹ̀ lọ. Sikene. Now, nínú ìwé book Jésù mọ ọyàn. Ẹ̀kọ́ lẹ́yìn. Now, wọ́n dẹ̀ ọ̀dẹ̀ká mọ̀ ní Luke 2:21 pé wọ́n dá abẹ́ fún Jésù. Ǹjẹ́ wọ́n lè dá abẹ́ fún Ọlọ́run? Ǹjẹ́ Ọlọ́run lè mú wọn? Thank you. Mallam, inú ìwé tó fún gbogbo àwọn béèrè yìí a fi ń dá wa lára yá ni. Bẹ́ẹ̀ni. Ẹni tá a bá ti sọ wípé ó gbọ́ ògo rẹ̀ sílẹ̀ ó mú àwọ̀ ènìyàn èyí fi hàn wípé gbogbo agbá quality ti fi ń jẹ́ tọ́lọ́run yẹn ó fi sílẹ̀ kó wá sáyé kó tó wá sáyé náà ó wá léèrè padà wípé bàbá ṣe ọmọ rẹ lógo ògo tí mo ti ní pẹ̀lú rẹ kí ayé kí ó tó wá fọ ògo ìyẹn ló ń bèrè fún padà nígbà tó parí iṣẹ́ Mallam ṣé mo lè bèrè kwẹsàn lọ́wọ́ tẹ náà. Ẹ bèrè kwẹsàn mo kàn fẹ́ mo kò yé Mallam bèrè yín o mo kò lè yé dáadáa Jésù ti bọ́ ògo ẹ̀ sílẹ̀ nígbà tó wáyé ó ti wá wá bí ènìyàn ìṣesí ènìyàn ó wá lè máa hù mú ṣé ó lè mú yàn bí èèyàn ṣé ọtí bábà ó kíyà Jésù lè mú yàn bí èèyàn. Wọ́n ní kẹ́ àwọn náà bèrè tó. Ok Mallam, ìbéèrè kékeré mìíràn tí mo tún ní òní yìí. Qur'an sọ pé mùsùlùmí ni Muhammadu ni Abraham ṣùgbọ́n wọ́n dá gbogbo wa lójú gbangba yìí pé ìwé ẹ̀sìn mùsùlùmí òní àlùkùrẹ́à náà àlùkùrẹ́à ló sì dé ṣáájú system ìwé wo ni ìwé ẹ̀sìn mùsùlùmí tí Abraham tó tẹ̀lé torí pé ó ti kú ó ti lọ ká tó bí ìran ìran Muhammadu àti ti Jésù. Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni dáadáa. Ọlọ́run ní í dá ọ̀rọ̀ rẹ̀ rú mọ́ wa lójú. Aamin. Ẹ̀wọ̀n Ọlọ́run Alékíọ́lá ọba Alékíọ́lá ó jẹ́ ká mọ̀ wípé gbogbo àwọn ànábì Ọlọ́run pátá Qur'an chapter 42 verse 13 ṣàrọ alágbèmínà dín ní máa wá sọ bíi noah wà lẹ́ni àìnà ìlẹ́k wọ́n máa wà sọ́yìn nàbí ibrahim
wa Musa, Ibrahim, wa Musa, wa Isa, and Akimuddin, wala data faloku fi. Now, Olorun je ka mo pe mo fe tu gbogbo awon anabi Olorun pata Abraham ni o Moses ni o John the Baptist ni o gbogbo won je muslimi Olorun wa specify bi pe awon kan wa wa ta fun ni tira ta fun ni we Moses David Jesus Christ ati anabi wa Muhammad now on tan pe ni Islam marun ni nkan marun ta ba ti pa lowo me de niyan won ti je muslimi. Okay, the first one is believe in the oneness of God. Okay, that is Mark chapter 12 verse 29, Deuteronomy chapter 6 verse 4. Boy Israeli oluwa olorun wa okan soso ni ela keji ka fi ori bale Nehemiah chapter 8 verse 4 to 6, Numbers chapter 20 verse 6, Abraham lo si waju die o si gbeju kole, Joshua chapter 5 verse 15. Now, ele keta kayo saka, Jesu practicalize ni Mark chapter 12 verse 41. Ele kene ni kagba we no shu Ramadan osu kesan. Wake di osu kesan no bibeli, Jeremiah 36 verse 9, ni osu kesan, ni wake di awe. Ele kene ni kalo si maka, the book of Isaiah chapter 2 verse 2. Ni osu se, bongo rile di osu, osu mwa sibe ni ododu, osu wipe, osu wipe, ara, eje kalo si loluwa. Ta ba ti wana oto wapo di kamari. They are Muslim, and that is why today to be Sunday on 6:38. Only am I sure of it? A new sokale lati orun wa lati wa se ife mi ti kalara mi lati wa se ife temi ti kalara mi biko se ife eni ti o ran mi biko se ife eni ti o ran mi eni ba tin se ife tolo na npe ni mosolo mi. For I am the Lord, I do not say mo bo evangelist emi ma fe ma siri kan wa gbogbo bere ti mo nbi lere lekan yen eni olohun ba ti bo ogun re sile o wa wa gege bi omo ede eniyan o teyan ba bo ogun sile to bi omo ede eniyan o mi pe eniyan se kini o change abi be nkan ni wallahi asiri kan wa no bibele ti mo fi pamo iyan mo fe lo fi ni joker. The book of Malachi chapter 3 verse 6 ebo dola so won ni olohun ba yi pada o bo ogun re sile o ye kankan bere pe nigbati olohun ku ni sama to bo ogun e sile to wa sori le nbi igba won wa kan Jesu ma gbelebo ta ni won sakoso aye atorun. Thank you mi wa lo benye ka wa le ri pe ko ri be. Malachi chapter 3 verse 6 For I the Lord e ma gbo Allahu Akbar Allah ni I the Lord do not change I do not change. God is not man. Olorun ni emi to wa ri yo. The book of Numbers abi chapter 23 verse 19. God is not man. The Bible says God is never a man. God is never a man. Jesus Christ is never God. Thank you. Evangelist, one question. Awa Muslimi. Nina the Quran. Quran pawala se eyin te gbagbo lododo te ba fe josin fun Olorun e te ri ba ke si dojubole ni dojubole. That is our Quran. Okay, now e fi mi ninu bibeli nibi ti Jesu ti ko gbogbo awon Christian pe te ba fe sin Olorun be se ma sin Olorun ni ninu church. Thank you gbogbo ilana pata ti a gbọdọ fi jọsin pata lo wa ninu bibeli. Allah ti a ba fe jọsin ni ọjọ oluwa ti se ru ọjọ ọla nkan marun la gbọdọ se ti bibeli pa lase ti e ba ta gbọ pe bibeli pa nkan lase majẹmu titun bibeli lo so yen. Now, Jesu lo so fun pe o so egbo mi ye. Jesu lo so fun awon omo eyin e wi pe emi to ran si won yo ran won leti ohun gbogbo. Yo ko wa ni ohun gbogbo. Yo so ohun ti n bo fun wa. O ni gbogbo ti an ba wi yen iti o ran ni. Therefore, nigba te ba ti gbo wi pe oro Olorun wi bayi. Bibele ni ko si iwe mo kan to ti pa ife enu eyan wa ri. Ṣùgbọ́n olúkúlùkù àwọn èèyàn sọ̀rọ̀ gẹ́gẹ́ bá ti ń darí wọn láti ọwọ́ ẹ̀mí mímọ́ wá lẹ́yìn tó fi hàn yí pé kì í ṣe ìfẹ́ náà
won ka lu ku lo so wa ori re number 1 to so o wa ni pe agbodo ko eko eko ro olorun ni bo jesus ti wi ta ba wo inu we se apostle ori keji na ani wo ni jesus ti wi e pa so yin ni wi pe ni wa ba agba ti jesus ti le so wi pe emi to ro fun wa yo ko wa ni on gbogbo yo ro wa leti on gbogbo yo so on ti mo fun wa therefore iye fi a wi pe emi le ma bu fi so fun pe gbogbo e te wi ye oro mamadu nikan te yin gbe mi leye oro ti o ni eri o so pe on gba oro latodo olorun eni kan to ba gbe yin ti o ye yesu ni en to ba gbe yin gba yin o lo gba mi o le to ba gba mi o gba eni ti o ran mi therefore eni to ba gba awon ti christ o ran o gba Jesu ni John 8:31 eh kin si omo leyin mi afi te ba gbo ni tetele oro mi oya ilana ta fi sin olorun latemi Jesu ani e le fi bibeli we iwe eyo enikan iwe te iwe enikan to so wi pe o gbo bayi o gbo bayi nipa to ba se nti oda a lo ngba tira to so wi pe ko won lo se oya Jesus Christ ilana ta fi Jesu folo oya wa therefore latemi Jesu nínú ọ̀rọ̀ báyìí náà ni mo sì sọ fún yín pé nígbà tá a bá ti kàánú bíbélì ọ̀rọ̀ ẹ̀ ni. Therefore Matthew Mark Luke John nígbà ló ti sọ fún wọn wípé gbogbo nǹkan tí ó bá ṣẹ́kù pé ẹ̀mí mímọ́ yóò sọ fún wọn. Àbí ẹ rò pé ọ̀rọ̀ Muhammadu tọ́jọ́ òun nìkan tí kàn dá wí ẹ àkàkọ́rọ̀. Ọ̀rọ̀ Jésù ìlànà wo ni Jésù fi lélẹ̀ tá a fi máa jọ́sìn tá a bá fẹ́ rí ọ̀rọ̀ Jésù a lọ sí Matthew Mark Luke John now act of apostle Jésù kọ́ ló kọ́ bẹ́ẹ̀ ni act of apostle Matthew kọ́ ló kọ́ act of apostle àwọn ọmọ lẹ́yìn Jésù kọ́ ló kọ́ ọ̀rọ̀ Jésù la wá nídìí sìn nínú Matthew Mark Luke John ó yàrá fún wa. Wọ́n bá ń ṣẹ́yìn náà rí wá ní wípé Mallam àní ọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ Muhammadu nìkan ẹ lè fi wé bíbélì torí pé aṣọ wípé bíbélì jẹ́ ìwé tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kọ́ fọ́múlà bọ́ọ̀dì ẹ̀ ẹ̀sìn ìjọba ṣe lè ṣe àlàyé ṣe ó ṣe àlàyé ṣe ó ṣe ìwé ẹyẹ nìkan àlàyé ṣe ó ṣe má bẹ̀rẹ̀ mọ́lẹ̀ má gbé àlàmì jẹ́ onídìílì lè sọ̀rọ̀ ṣùgbọ́n. Kò sí nínú bíbélì níbi tí Jésù ti sọ pé báyìí lẹ́sẹ̀ máa sin Ọlọ́run. Àṣírí ṣe kí ni? Àṣírí tú. Àṣírí ṣe kí ni? Àṣírí òkú. Nítorí wípé àwọn Muhammadu ní kalẹ̀ yìí ń kà nígbà tó jọ pé bíbélì bíbélì kìí ṣe ẹwé tominent bíbélì kìí ṣe ọ̀rọ̀ ẹnìkan ìdí nìyẹn tó fi jẹ́ pé kìí ṣe gbẹ Qur'an. Ọ̀rọ̀ inú bíbélì ó yàtọ̀ sí ti Qur'an tó jẹ́ wípé ọ̀rọ̀ tí ò lẹ́rìí tó wá láti ẹyọ ẹnu ẹnìkan ṣoṣo tó jẹ́ pé tó wílẹ̀ kàn ń gbọ́ náà ọ̀rọ̀ yàtọ̀ sọ̀rọ̀ wípé ẹni yìí sọ̀rọ̀ ẹni yìí náà tún sọ̀rọ̀ àdẹ̀rí bẹ́ẹ̀ ó yàtọ̀ sọ̀rọ̀ wípé ọlọ́run wípé olùkọ́ náà ló ń wí igbá ọlọ́run sọ fún. A kí àwọn evangelist wa a dúpẹ́ wípé wọ́n pè wá gẹ́gẹ́ bó ṣe challenge wa àwa náà pè wọ́n wọ́n dẹ̀ dá wa lóhùn a kì í sàn lágbára ọlọ́run a máa rí yín báwọn báwọn bá sáré. A kí gbogbo àwọn èèyàn wa pátá tí wọ́n wà ní ìjókòó abẹ ọlọ́run nínú ọlánà àánú ẹ̀ ọlọ́run bọ̀ ní ṣì wá lọ́nà. Aamin. A ti ní àwọn tó fẹ́ bèèrè question nílẹ̀ pẹ̀lú ògo ti ọlọ́run tí a bá ti ń padà bọ̀ for second segment aago mélòó la máa bẹ̀rẹ̀. Mẹ́sàn-án. Aago mẹ́sàn-án a wà gbé tí lè fi mọ́. Kẹ̀lẹ́lẹ́. Sọ́mu àbí òmu. Òmu. Nínú yín bá bẹ̀rẹ̀ bá ń gbé títọ́ bí fọ́lọ́. Ọlá. Stay tuned, stay curious, and stay connected. Ọlọ́run ọba tí a dá ọpẹ́ fún yìí ó lọ́ba tó ṣe wá ní Mùsùlùmí tó ṣe wá ní ẹlẹ́sìn àlàáfíà
oba to je pe nu ola nu anu e o da gbogbo wa pata o da gbogbo nkan ni meji meji wa sire ni okan soso e ba n gbe ti to bi folo oba na ni asale yi ani awon eyan le ti won fe bere question sugbon mo fe ro won boya won le fun ani bi iseju bi 20 si 30 lati je ki a soro die kan le ba mo nkan ti won ma bere bere le lori be ni abi be ko Emmanuel Jamil se be ni so mu be o ti so to ba je ki won ba wa gba then awa so pe kan ma bo lori stage mo ki olorun oba kan soso ti o pe meji ti o pe meta oba ta re ni fi we oba ta re ni fi jo oba to daku ti o ni ku oba to nbo wa ti babe nikan o le bo oba to ri gbogbo ju toju kan o ri oba to ni ka ma sun ti o ki sun o gbe o ki nta o gbe never tells and he never suns sikiesi ninu bibeli o wa nbe ninu alquran la ta'usu sinnatun wala now Allah never sons and he never to be olorun bayi o lo ba to je pe no lanu anu e o establish are the creator of all things ti eni kankan ti nkankan o create the governor that is ungoverned and never governed. The mover that is never moved. I'm a unmoved mover. The one that fashioned everything, but he himself is unfashioned. Allah abai, only awa muslimi, la wa gbekele, gege bi Oluwawa, our protector, our fashioner, our maker, our creator, our provider. Olo se je pe irori wa nipa Olorun. Irori awa muslimi nipa Olorun. In fact, o pe pere pere perfect. Adupe pe Olorun se wa ni muslimi. Mi fe lo jina lori iyen. Eyin ti ma wa fi royin Olorun pari lati inu gospel kan tan pe ni gospel of Barnabas te ba nwa gbogbo royin to pari ni nipa Olorun ka lo sinu alquran iroyin Olorun ti po ju ni alquran sugbon Olorun fun ani formula kan gbogbo n to wu ka fi wi Olorun pata gbogbo n to wu ka ro nipa Olorun pata ko si nkan kan ta le fi wi Olorun Allah it's an indescribable gangatua unquantified unqualified entity. When Jesus had said this, won wa nigba ti Jesus so ile itan, Philip answered, arakunrin kan tan pe ni Philip o wa nbere wi pe, we are content to serve God. We are content to serve God. But we desire afẹ sin Olorun. But we desire however to know God. Ani lati mo Olorun. For Isaiah the prophet said, eri pe awa na ma so ta ni fari fu ni koblan tabuju ni mami ko to simi. For Isaiah the prophet said, for Isaiah the prophet said, verily daju shaka, thou art the hidden God Olorun ni oba to pama. And God said to his servant Moses, awa gbo pe Olorun so fun Moses iranse, I am that which I am. E ba n gbe ti to bi folo share mo tumo, I am that which I am. Beni ba kan ba kan le kun sin to ba ni kokoko ta ba ni use it or is that to ba ni emi ni e da kin kila so fun ani ta ba ti e fe pon le ani mi mo yin ta ni yin to ba je pe lede yo ba gidi ni a bere pe o lo ko ni. Allah says, I am that which I am. Emi ni eni ton pe ni emi ni. Jesus answered, awa muniwaka la fi ban so pe a
emi ni ala lo nje emi ni a emi ni ala lo nje emi ni ko se ni to le fala uwe emi ni. Tesiwaju, my friend. And Jesus answered. Jesu wa wi pe Philip. Jesus now said, Philip, God is good. Mm-hmm. Without him there is none that is good. Oni Olorun nikan ni eni re kan o si ayafi Olorun. Enikan to Jesu Kristi wa. E ma ti ja lo formula yen la leyin. Okay. Tesiwaju. God is life. Uh-huh. Without him there is none that liveth. Olorun ni oba to nfun wa lemi. Bolorun o ba si ti o ba be nkan kan o le si. So great that filleth all. God is so great that he filleth all. And if he can ni Olorun ni si ko ni bo Olorun ala. And is everywhere. Gbogbo awon ta wa nbi nsin, a wa nbi, a le si nbo mi. Awon wa loyo, a le si nbadan. Se gbogbo awon ta wa nbi sa le wa nbadan pari pasu. It's never possible. But the presence of Allah is everywhere. He alone has no equal. Bono she wa ni Saturn. Presence se. To wa ni Saturn. Presence se. Lo wa ni Jupiter. Presence se. Lo wa loyo. Presence se. Lo wa Nigeria. Presence se. Lo wa ni Canada. Presence se. Everywhere. Tabakuro on the heart. I'm a book by the whole universe. The presence of God is everywhere. He alone has no equal. Allah is unequaled. He has no beginning. Olorun oba ko ni ibere. No will he ever have an end. Olorun o ni bere. Nkan ti o ba ti ni bere o ni lopin. Unto everything has it been given the beginning. Allah is the first without beginning and the last without an end. And will surely have an end. Tesiwaju. He has no father. Olorun te wa ri. Olorun te ri ko ni baba. No mother. Koniya, no brethren. Koniara, no companion. Uh-huh. But because God has nobody. Oma ni Olorun te ri. Ko wa ni ara bi ti wai. Therefore, nitori na. He eateth not. Olorun ba o kin je. Drinketh not. Olorun ba o kin mo. Moveth not. Olorun ba o kin rin ka. Sleepeth not. De niyan. Olorun ba o kin son. Slumbers not. Ogbe o kin ta Olorun. Diet not. Olorun ba o kin je. Moveth not. Uh-huh. And abided forever. Now, leyin igba ti awa ki Olorun. Atore ki ati ge fun anabi wa Muhammad. Anabi ti agba pin ojise kan ni de leyin e mo. Leyin eleyin mo ki gbogbo awon baba wa ti won wa ni kale bere latori the chief imam of Oyo town abe Olorun ninu ola ninu anu e baba na o ni ma pada si aburu laye eh ba mi shame amen mo wa fi baba wa imam mo fi ki gbogbo awon imams ati alfa ti won wa ninu the league of imams and alfas. Olorun ba ko ba mi se dada fun yin. Amen. Leyin e mo ki gbogbo awon eyan nla nla to wa ni ori ijoko atawon ti won fe wa sibi tan wa pelu wa in spirit. Olorun ba ko ba mi se dada fun yin. Amen. Mo ki awon ti won gbera wa all away from Ibadan, Ilorin, Abeokuta, Lagos, Osun generally, and so forth. Gbogbo awon baba wa na po tan de lati Ilorin, atawon tan de lati Ibadan, atawon tan de lati Ogbomoso, Kastina. Awon ma ya wa kan na won wo moto lati Aliana, won jide laaro yi all the way from Katsina. Atawon tan wa lati Kebbi State, ati Sokoto, ati Kaduna, ati Eko. Olorun ba ko ba mi se dada fun eni kokan wa pelu oku ti Olorun gbogbo wa ila de layo atalafia a pada layo atalafia e ba nse ami. Now leyin eleyin mo wa ki the organizers of this program Amis in conjunction pelu gbogbo awon tan se agbateru latori Oyo Muslim Community. Kola oba ko ba wa tubo kun won ni owo e se mi. Amen. Mo ti so pe ngba ta n bo wa si Oyo. It is no easy task. Ti eyan ba fe gba alejo wa
wala na ma npo die mo de mo pe awon organizer ta ba bi won lere lati bi osun kan won gboro so fun wa wi pe they have been going up and down be ni abi be ko. It is not easy at all. Awon ti won ba Alhaji Sulaiman won le ma jeri mi nigba ti won organize program Ilorin. Up and down, ko easy. Honestly speaking, titi afigba ti Olorun kada la pe kari program na se. Mo wa ki awon iya mi kan wa nbi to je pe won ma nduro ti wa for this jihad on this course of Allah. Mo ki alaja wa jisalam ati baba wa na ko lon ko ba mi se dada fun won. Mo wo won ni bi anniversary ta se ni Ibadan ni jo Sunday to lo. Gbogbo awon eyan mi tan wa lati Oyo to fi dori Muhammad ko lon ko ba mi se dada fun won. Mo specially ki alaji wa Ustaz Aroyehun ko lon ko ba mi se dada fun. Ni July 5 la koko wa se program loyo ta lo stadium iyen lo sokun fa ile ta nse nibi ti Evangelist Tolu Lope ton ti challenge wa pe ka wa se debate ade dupe folo awa mele la wa nbi ni role sha to bi mele kan ta wa nbi ta tu wa nbi ni role ini e ri pe a jo se dialogue fun wakati meji pelu ogun Olorun. The dialogue still continues. Ni ale eni ati wani Saturday bye. Pepawa wo dialogue ta se yen. E ri pe awa muslimi o ye ka mo dupe polo nti wa ni muslimi. Abi be ko ni da mi lohun. O ye ka ma dupe polo nti wa ni muslimi. Reason ni pe ti aba wo ijoko wa ni role yi mo fe pa kesi wa si nkan kan as someone that is well versed knowledgeable keke bi awon evangelist won wa o ye ki won le wa above board kan le mo pe awon nkan kan wa nu bibeli ti o ye ka awon gan mention jade. For instance, when ni ko sibiti Olorun oba ati Mose ti won ti soro ni oju koroju. Very very funny. Whereas it is contained in the Bible. When ni awon agree pe Abraham ni ale concubine. Abraham ta pe ni apere igbagbo. O ni ale. Can you see what an insult? What a calculated insult on this personage of Allah, a prophet of Allah. Kawani anabi Olorun ni ale. Ah Olorun to ba je bi ese ta wa nbe. Olorun mo sha ifori ji gbogbo wa o e je so pa mi. Kolo mo ni ngba tan so be se boye mu won ke se bayi. No. Abraham ni ale. But yin ojo wa loju. Awon bi kan wa no bibeli ta kan fi pamọ. Because of our time o didi awon anabi Olorun kan wa ti won so ninu bibeli ti omo won fun won ti won bo mo won sun be ni abi be ko mi fe e ma gunle ka mi fe ka ma ka be yen jade ni anabi Olorun se o wa ba omo sun ki wa so mo kan atako bi atekeji won wa ba omo sun ninu bibeli. Yes, iyen ni awon oloyibo npe ni incest ibalopo laarin baba so mo ojise Olorun o wa ninu bibeli. Kodi melo o di meji awon anabi Olorun kan wa ninu bibeli ti won fi esun kan wi pe o wo susun bayi lati le jogun obirin o wa ni ki won lo pa oko eniyan. It is there in the Bible. Then o didi awon anabi Olorun kan wa to je pa wa muslimi ta so respect won wa so pe o ni ale bi 700 Olorun gbo o ti fe ju be lo. When Solomon had 300 wives and about 700 concubines. Uti poju
Eba ngbe ti to bi folom. Gbogbo ele a kan ri sa fe melo la fe ma ko jade. Melo la fe ma fi yan won. Sugba won nta mu wa na o ya ka won na le mo pe awa muslimi I need two lowo an instrument lowo adupe ko lan se wa ni muslimi sheri idi ti wa si wa ta fe se loyo to fi wa very important ni pelu ogo ti olodun for the last 20 years 1995 la bere olodun wa kadara pe ati pari segment akoko ogun odun ti pe now awa bere ogun odun elekeji ogun odun elekeji ta wa bere yin mo so fun pe 20 years ti kokko pari na o la fi se anniversary pe to a pe 20 years on this course of Allah the second segment o la fe bere ni oyo yi awa be olodun ninu olanu anu e olodun to fun wa se for the last 20 years irin aju ogun odun mi ta tun mi kolo ko mo sai fun wa se eh ba mi shami now ni alein gege bi topic to wa lori handbill ati poster oni Islam the religion of the guided. I'm very happy we be ani awon Christian to wa lara ni ti won fe gbo oro be ni ani awon muslimi ta le so pe the nominal muslims mo fe ni kini kan da wa loju ni oyo nbi wallahi gbogbo enu ni mo fi so I have no apology to say it. Islam is the only way to salvation. Islam is the only way to everlasting life. Islam is the only way to eternal bliss. Islam is the only way to paradise. Ko ti si omo ede eniyan kan lati je ti Olorun ba le ki o lati nje Olorun. Olorun ti nje Olorun, o ti nje Olorun, o ti wa ki bebe to ma be. Mo ba nsoro kan ti mo ba n forte. Awon kan ba so pe Olorun lo create are. E gbo se be ni. Ti o lo dara re. Eh? Pe emi Olorun o, emi ni mo dara mi. Tara so pe Olorun ni o dare. O fi yan pe there was a particular stage when God was not in existence before he created himself. Eh gbo mi ye. Sugbon pa ta ba ro boya pelu opolo wa lati wo pe gbo na ni o dara re niyan. Iyen si wole. But Olorun ba le ki ola. Olorun ti exist before anything called existence. La fi ma so pe oba tin be ki bebe to ma se kini ko to be Olorun bi yan de gbogbo nkan ta fi le ma fi we formula to fun wa de wi pe ko si nkan te le ro ni pe mi Olorun mo ti bi yan de abi ke ma ka for mo de ka wa wo awon creations nkan ti Olorun ba da ni ka fi mo magnanimity Olorun Olorun ba le ki Olorun ti bi yan de gbogbo eleyi olo se wa pa mi na ni ba te ba wo awon attribute Olorun ti bi le fun bi be ti bi be le fun Olorun. Awon they are imputing attributes. Nítorí kí wẹ̀ ẹ̀ Ọlọ́run. As the man saw, the book of 1 Corinthians chapter 1, the Bible says, nítorí wẹ̀ ẹ̀ Ọlọ́run. Ó gbọ́dọ̀ ènìyàn lọ. Can you see? Ṣé ti ẹ̀yẹ kọ́ lọ ní wẹ̀rẹ̀? Evangelist tó wá ń bì ní ìrọ̀lẹ́ yìí, ó ní lóòótọ́ ni wẹ̀rẹ̀ wà lára Ọlọ́run. Ṣùgbọ́n ó ṣàgbọ́dẹ̀ yẹn lọ. Èèyàn mélòó ni wẹ̀rẹ̀ wà lára ẹbí kan náà òkè? Oda ẹja tún ṣe báyìí wọn gbé kinní kan ní 1%. 1% is so infinitesimal so small nínú pé nǹkan jẹ 100 ta ló ní gbogbogbò 1% ń rí 0.9 tán 0.8 0.0001 tí ó ti ẹ̀yẹ kéèyàn ní lára ẹ bá pariwo ọlọ́run. Wow, wow. The Bible now says, nítorí wèrè ọlọ́run. Ó gbọ́dọ̀ ènìyàn lọ. Wèrè a máa kọ lọ ọlọ́run nígbà míì. Bí wèrè bá ti wá ń ṣe tó bá ń ṣe tí wèrè mobile ó sì ló máa gbé yẹn lọ. Ó tún it's going to be wiser than men. Iná lílàhí wá ilẹ̀ ilẹ̀ ìrọ̀jù. Ẹni bá wá wó sùsùn mú bọ̀. Ẹni bá wá wó sùsùn tó bá ní wèrè kọ lọ. Orí rẹ̀ dàrú ni àbọ̀yá wèrè. That is just it. Wọ́n ní òun gangan ní wèrè. Ẹni bá fi Ọlọ́run ní wèrè gangan ní wèrè. O la fi ń ṣàlàyé pé nígbà tá à ń sọ pé àlè Qur'an nígbà tí bàbá wa Evangelist tó kọ́kọ́ dìde ó ní kò sí ìwé kankan
ja ju bibeli lo eh bibeli wo ti o ba je pe lori bible la fe se waasi ni ale yi mojuma e ma lerin ni pe is this possible awani america amu ile na jade ninu bibeli the book of song of solomon Hello, wo ori kejo ese kejo the bible says awa ni omo benin kan sugar o ko ni omo can you see kiri awa le o se se mala ko ni abanje nu awa ni omo benin kan ko ni omo kiri awa le o se kini ablaki mo wa se ni gba ba me fi loko yeah an lo wa artificial yan fun ni o adega ko silicon Silicon in one law. This is contained in a book called the Book of God. Eyin baba me yami e so pe so rire. To ba di je pe di alikiyama wa la be. Can you see? Can you agree with me? They want you alone. The Book of Abadia chapter 1 verse 1. Iwe Abadia. Ori kini esa kini the King James Version. We have heard a rumor from the Lord. The Bible says we have heard a rumor from God. Olorun ba so kini ko so rumor. Ebi o ta dupe yin je. Okan ni eleyi o. Ninu Bibeli Olorun tin so eleyi Olorun wo ba pe ah eyan ara oyo se mi. Kini ma wa se? Emi o si ti pe ji gbogbo yin oju perekete. Olorun da ko pe. Eleyi la so bi kan oluse amita kan pe mi lori phone. Recently, nti mo so Olorun ba ri mi. Mo ro ko wo program kan ninu awon CDs wa. Lo ba ni afa. E ko ti bi kan no Bible mo ni be ni. Ti Olorun ti so pe emi o ba irupin yin je. Because you send me, ma destroy gbogbo nkan osin nkan ogun yin. Emi o wa fi igbele yin loju. Mo ni Olorun lo so yin, Olorun lo ma se yin. O ni be ni. O ni afa, kini problem e na? Olorun lo wo fi gbe yin loju eh. Tọba lo won tọ si wa loju nko. Ṣugbọn ti e deri ami lẹnu ni nta kan bi ni rọlẹ mi. Pẹlu igba naa ni Ọlọrun yo ipini mo yọ mẹ lẹnu. Inu ipaju mi. In my distress. Emi kẹ́kọ̀ọ́ Olúwa. I call upon my Lord. Ipe mi si wọ eti rẹ. Igbe mi wa wọ iru eti Ọlọrun lọ. Ipele ọrun mi. Ẹ wo wọ́n wá ní ìpìlẹ̀ ọrun. Ẹni tó wà nbẹ ìyẹn dúró báyìí kọ́ wá wò ìpìlẹ̀ ọrun wá mì. Ó sì wá rìrì. O wa n wa riri. Nítorí tí ó bínú. Ọlọ́run kankan bínú ná. Èébí sì jáde láti orun Ọlọ́run wá. Ọlọ́run wa fa èéfín jáde báyìí. Èéfín wa ń jáde báyìí. Abdulhakeem. Ẹ má bínú párádà mi pọ̀. Nígbà tí mo wà ní ìwé. Àbíkí ti ẹ̀ má wulẹ̀ sọ. A máa ń ṣe kinní kan. Ọ̀kan nínú àwọn ọ̀rẹ́ mi. We were in the primary school. Lọ́lá mú ṣìjà wá Onítúndé máa wo mí lékò ó bá pa ṣìjà bó ṣe fà báyìí ṣé ẹ̀mọ̀ kẹ́dùn yẹn bá gbé ṣìjà mí níbo ni ó ti jáde imú ni àwọn èèyàn náà mọ̀ ṣìjà bá jáde láti mú ẹ̀ a kíní yẹn wá so tírì mi gan mo ní ọmọ tó ṣẹlẹ̀ ṣùràjù màá ṣe kíní kan sì bí mo ṣe bọ́ sẹ́yìn kíláàsì nìyẹn èmi náà bá fà díẹ̀ mo fà á mo bá gbé mi mo kàn wọlé ni mo ní ẹskísà mo lè yẹ ìfín kí n tó sọ̀rọ̀ tó tọ́jà tó sọ̀rọ̀ tó èéfín kan jáde ni ọ̀gá kò fò láì pé what is this mo ní ọ̀gá mo tún lè jẹ ọmọ lẹ́nu ah mi máa ń yọ ọmọ yẹn ọmọ yẹn ọmọ yẹn mo kàn rántí bí adé mi ah o mà ṣe o. ọjọ́ ti pẹ́. Tó pẹ́ now wọ́n wá ní ọlọ́run á yọ èéfín nímú kí ló wá tún tẹ̀yìn ẹ̀ jáde. iná sì tún jáde láti ẹnu ẹ̀ pẹ̀lú. iná náà tún wá jáde láti ẹnu ẹ̀. O ní mo fi sọ pé ó di sàgó. Bẹ́ẹ̀ni, ẹ wá wo ilé. Àwọn ọmọ ìyá wa tó jẹ́ Christian, mo lọ lágbèjì ọmọ ìyá wa, màá ṣẹlàyé ìdí tí mo fi ń lọ ọmọ ìyá wa. Wọn kì í ṣe ọmọ ìyá fún wa nínú ẹ̀sìn, ṣùgbọ́n a jẹ́ ọmọ ìyá ti bàọ́lọ́jì, bẹ́ẹ̀ni àbí bẹ́ẹ̀ kọ́. Ara bàbá kan la ti ṣẹ̀ wá. Bàbá wa Adam alayhisalatu wasalam, màmá kan náà ló bí wa, o ní o sì wá sọ wá di ọmọ ẹ̀yẹ ẹ̀sìn bá a bá ti wá di ọmọ ẹ̀yẹ ẹ̀sìn o dènà káwọn náà wá lè jẹun náà bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́ so ọmọ ìyá wa ti bọ́ọ́lọ́jì wọ́n wá ń ṣèwàásù ìjọ kan mo dúró báyìí ṣọ́ọ̀tì yẹn ò jìnnà sí àdúgbò kan
nigbati pastor yo da orin won wa kai bi pe nigba na ni oluwa yo ifini mo le yo ina lenu mo wa wo pe so awon na ri bi kina fa lo bi kan kai fun se ri gba ti pastor yen ju orin si bayi gbogbo mo jona gbe di mo wa gbe ba mo ni ah inna lillahi wa inna ilaihi rajiun won ni oba ni yo ma je eh oba ni yo ma je oba ni yo ma je oh oba ni yo ma je oba ti ya pe to yo na lenu oba ni yo ma je oba ti ya pe to fi na dara oba ni yo ma je can you see oba ta pe to yo na lenu to fi na dara is that common sense can no awon muslimi bi mo le ma mo kan ba bo sori mimbari to ni tuba temi ni pe a fe salaye bi olorun ala bo se ma yo na ni eru to le ma yo ifini mu a wo ba pe the man who can call me about all them. That is why we have to thank Allah for making us Muslims. Kati Papa la Shiwa ni Muslimi. Nigba ti Jacob n ba Olorun ja. Ti Olorun ti wa so fun pe nitori pe iwo ti bo Olorun ati omo ede niyan ja. Ti o si bori. O si bori. Jacob na wa lebi o so ibe na ni Premier. Nitori. Emi ti ri Oluwa. Emi ri Oluwa. Ni oju koroju. Face to face. Ati bẹẹni mi si. Nkan kan o ma se mi. Can you see? Bíbélì dẹ̀ ti sọ pé tó bá rí Ọlọ́run kò ní yè. Jacob wa ni I have seen God face to face and my life is preserved. Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, aṣoríire àbá aṣoríire. Gbogbo ti wá ní PROJ ọwọ́ mi. Níbì kan, bóyá tẹ síbẹ̀, the book of Jeremiah, chapter 25, verse 15. Láti 15 lọ, kẹtíwá jump over to verse 27. Ele, ijọ́ ta kọ́kọ́ kà lákùrẹ́, pastor kan wà ní ìsọlọ̀, lọ bá yarí onírọ́ ni o kò sínú Bíbélì. Mo ní tẹ bá rí inú Báìbù nǹkan, ó ní mo ní kò sí ń bẹ̀. Ṣẹ̀rí gbà pé náà ni mo pé fún kọ́ máa kà á. Nígbà tó bẹ̀rẹ̀ sí kà á, ó wò báyìí. Ah, ó ní Bíbélì náà mo ní bẹ́ẹ̀ ni, ó ní yé, mo ní yúù. Ó tí ì mọ kankan, Jeremiah 25 láti verse 15. Torí báyìí olúwa ọlọ́run wí. Báyìí ni olúwa ọlọ́run wí. Gbàgbọ́ ti wá ní ìkúròdé ọwọ́ mi. Ẹ̀yin ará Ọ̀yọ́, Ọlọ́run ní gbàgbọ́ ti wáìnì ìbínú ìkúrò ní ọwọ́ mi o. Kí o sì fi fún gbogbo orílẹ̀-èdè tí èmi yọ̀rọ̀ sí kí wọ́n mú o. Ṣé bó ṣe wà ń bẹ̀ nìyẹn o? Bẹ́ẹ̀ ni. Wá jẹ́ kí àwọn ará Àbàdàn ó mú un. Kí wọ́n mú un. Kí wọ́n sì máa ta gbọ́ngbọ́n. Náà olúkọ̀nà lálọ́ọ́ sì ní wò. Kí wọ́n máa ta gbọ́ngbọ́n. Kí wọ́n máa ta gbọ̀ngbọ̀n. Olúwa ọ̀gá tún ní ìyìn. Ṣé bó ṣe wà ń bẹ̀ nìyẹn? Bẹ́ẹ̀ni. Wọ́n náà fẹ́ pọ́nìṣà wọn pípọ́ ọyẹ gbàgbọ́ tí wáìnì bíi ìbínú mi kúrò ní ọwọ́ mi. Ọyẹ wa máa mú. Kí wọ́n máa ta gbọ́ngbọ́n. Kí wọ́n ẹ wà á mú o, tẹ bá ti wá mú ọ̀rọ̀ náà náà ní o, ọ̀rọ̀ náà ní sọ̀rọ̀ ní o, ẹ wá máa ta gbọ́ngbọ́n. Kí wọ́n máa ta gbọ̀ngbọ̀n. Ẹ ti wá ta gbọ̀ngbọ̀n. Kí wọ́n máa ta gbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀ngbọ̀n. Ẹ mú o. Yé ẹ mú o. Kí ẹ mú àmúyọ́. Ẹ wà á yó pam. Kí ẹ di aṣọ wèrè. Ẹ wà á ya wèrè. Kí ẹ má tilẹ̀ dìde mọ́. Ẹ ní dìde láíláí mọ́. Kí wọ́n bá kọ̀ láti gbà ní ọwọ́ rẹ̀. Ibì kan wà o, kí ẹ sì bì. Kí ẹ bì. Olú ọmọ kí ni ń kà báyìí. Kí ẹ di aṣọ wèrè. Ẹ wà á ya wèrè. Kí wọ́n bá kọ̀ láti gbà ní ọwọ́ rẹ̀. Táwọn alábàdàn bá wá bínú pé náà ẹ fáwọn ará Ọ̀yọ́ mi ìfẹ́. Ní kí wọ́n ó fún wọn wípé. Wọ́n wá sọ fún wọn wípé. Àṣẹ Olúwa ni. Èmi Ọlọ́run ni mò ń pàṣẹ o. Mímú ni kí ẹ mú. Ẹ gbúdọ̀ mọ́ mú o. Ẹ sì gbúdọ̀ mú dandan ni. Ẹ bá ń gbé tí tóbi fọ́lọ́. Ó ní eléyìí o. Tá a bá ka eléyìí jáde nírọ̀lẹ́ yìí. Ọlọ́run reaction àwọn evangelist wa. The book of Deuteronomy chapter 14 verse 21. Má ṣe jẹ ọtí ó ti kára rẹ̀ kú. Ẹ máa wo eléyìí ti ẹ̀dá. Wọ́n ní ẹ̀yin ara Abẹ́kúta ẹ má jẹ ohun tó bá ti ka lára rẹ̀ kú. Ṣùgbọ́n. Ẹ lè ta fún àjèjì. Ẹ lè gbé fáwọn ará Èkó. Àdídọ́ pé fún ẹnìkejì rẹ. Nítorí ẹni mímọ́ ni ìwọ ṣe. Mo wá bí evangelist kan léèrè níbi tá a ti ń ṣe dialogue báyìí. Mo ní ẹjọ́ sáà. Mo jí láàárọ̀ kùtùkùtù mo wá rí òkú ẹran tí mọ́tò pa níwájú ilé mi. Mo wá gbé.
se ti mo ba gbe fun se ma gba ko ni mi le ba e wa gba o afi ma se gba bibeli lo so pe e gudo gba o ni lala afa mi le gba opo e rake opo e mo e je aje yo the book of Deuteronomy chapter 14 verse 21 back again ma se je ara to ti kara re o ni e ma wi pe oluwa pa mi lase ni do bibeli pe iwo yusuf o ma se je oku ona to ba lenu gate e o ṣugbọn wa le ta fun adeji emi le pe fun evangelist abi ko pe fun alabagbe re to ma le gbe le mi nitori eni mi ma ni iwo se eni mi ma le mi o we se eni mi ma wa di oluwa ko won a je nkan mi ma ni ko to se kini ko je o ni afa so ro pe gbogbo to wa nu bibeli mi make sense ni ma ma se je oku erun a ki gan le Eh, what is Proverbs? So, the Proverbs chapter 6, verse 30. Only a key, the only. Only the money draw your appeal. Toba was in the dancing time, but in that, Toba Moon. I prepared to do two. Even if they come up by will. Bread here, yo. Enter about it, Toba Daddy, appeal. The Bible said so. Aki key, the only. Toba definitely not the last 10 years, Lord. Only the Proverbs chapter 6, verse 30. We have so many. Upon bed, they are in befitting Moka Yabani, in befitting attribute of God. Can't be a prayer while Muslim, can't be a apology while it is Islam. But when they say, Moka, they can't come out, you pay Islam is synonymous to salvation. Teban boy, bala, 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 lemme, or a bala to what you wala. I want to issue Muslim. One jẹ ka wa muslimi ma pa si loju ona awa ta wa wa loju ona eru wa nba wa oloyibo npe kini kan ni inferiority complex awa fi islam wa pa ma ani ko lu lowo e ko ma se un e wa al qur'an al furqan the book that needs no revision iwe to je pe oyibo kan won pe ni professor william moore only I have studied al qur'an Only this book, for the past 1,400 years, I have never seen a book that has so much remained in its pure, pristine purity, untampered with, unrevised, other than the Qur'an. Only me, we can lay it here, what about that Qur'an? After the Qur'an, let it be in a Egberun odun o le nirinwo o tun wa le mewa o tun le mewa o tun le mewa o tun le mefa le Quran ni kan ni o ni revision o nti e ba tun ni revision o le ni edition Allah akbar oro Allah kan be le ni o ni ko se post challenge fun won wike e dakun can you show me in the bible ask any christians anywhere anytime ni bo ni the word bible is mentioned in the bible Even in our culture, we have over 40 different versions. Maybe you can look and say, Aladi Milati US, call them Shadala for one share by sending another 15 Bibles. Contradictory. Even if you come with the woman Bible, any lawyer. Even if you are a even if you are a woman, you are looking so for you, Billy. Lie. Àwọn kan yarí ní Amẹ́ríkà wọ́n ní ìyàwó obìnrin ọgbà. Ẹ̀yin ṣe Fada Christmas, àwa náà bẹ̀rẹ̀ àmọ́ ṣe Mọ́dá Christmas. Wọ́n wá ní ẹ̀wá wò ní Ọ̀yọ́ State, especially Nìbàdàn. Wọ́n lẹ́yìn ọkùnrin ẹ̀yin ní àwọn obìnrin jẹ. Bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ̀. Ṣé mo parọ́ ni ẹ̀yin ìyá mi sáwọn ọkùnrin ọ̀bọ yóò obìnrin jẹ? Wọ́n ní ẹ̀yin jẹ náà. Ìtẹ́ fi mọ̀ ni. Olórí ilé ẹlẹ́wọ̀n kan wà ní Ìbàdàn. Àwọn mélòó nínú ọkùnrin àtòbìnrin àwọn wo ló pọ̀ lẹ́wọ̀n. Ọkùnrin ni wọ́n wá wo ilé ẹlẹ́wọ̀n kan dá. Nígbà wọn sọ lórúkọ, mo mọ̀ fẹ́ ìyá mi wà mí láti Ìbàdàn. Bí mi tiẹ̀ rí ẹ̀ka mo rí màmá wa rẹ̀ Aamin. Nígbà wọn sọ ilé ẹlẹ́wọ̀n ló kọ kínápì, ìyá gàn kú. Kí ló dé tí wọn pè ní bàbá gàn kú? Wàhálà gbọ́dọ̀ lọ fi wọn máa ń gbé àwọn ẹlẹ́wọ̀n orúkọ wọn náà gbé mọ́tò yẹn náà. Black Maria ẹgbẹ́ Black Joseph rí. Black Maria wọ́n ní ìlú Ìbàdàn
awon okunrin yan obirin je iya jeku Black Maria bi oba wa fe loruko to da local government kan wa boya ni ona ara kan ibi kan wa won pe ni babala abi babala se iya nla wa ni baba ko si now e tun wo ka tun ba se di oyinbo pe yan ba lo suku ni university to ba pari atokunrin atobirin kini wa fun wa ni ko ba se wa ni wa fun ni BSc Bachelor of Science abi nipa okunrin to je bachelor ti o ti mari ba gba bachelor obirin ti o ti mari na ya ko gba spinster se bi spinster of science na fun atokunrin atobirin atwa da gba bachelor won yo bi ni je baba tu ma father won fun won ni master okunrin ba gba master obirin na gba master kini lo te obirin ni mistress ẹni pé wọ́n yan obìnrin jẹ́ àwọn obìnrin ìlú òyìnbó náà wá yarí pé ló wá gbà jésù obìnrin ni gbogbo ibi tẹ́tí wọ́n lo e fún Jesus Christ wọ́n wá change ẹ̀ sí she when Jesus Christ was coming she entered Capernaum she was looking at people she saw a fig tree afar off wọ́n wá change ẹ̀ sí she can you see she went there Jesus Christ wá di she so they were picking one of the baby ajayi koda lo se ye woni pa na ni jesu mu gele abi jesu fe se aluwala elakun se gele lo ye kan pe kini jesu mu mi igbo lawa ni nipa na ni jesu wa mu gele yoruba pe ni gele oloyibo pe ni turban allah akbar mo wa rin pe bi jesu ba mu gele apere ni awa obirin na kila wa na ma mu ta wa na ma mu fila aye yin oda gbogbo eleyi mo mu wa ke fi ri pe alquran o nikan ni iwe ti o ni si owo obaje that is why allah says afana yatadabaruna alquran do they not consider alquran wa ko wa ni pa alquran ni ma je pe alquran to ma je pe wa lati ibomi ti si odo imi olorun allah lati ma ri awon oro ti la wa cha be fit ikhtilafan Allah the Kethira, you will have found in it lot of discrepancies. Totu masi variations. Totu masi inconsistencies. Totu masi manipulations, contradictions, anachronism, fallacies, and so on and so forth. Allah the Marimbe, the Bible, the Noah, the Quran. And that is why today, I will be the Shewai, Tabambe, the Noah, and Evangelist, Nero, Lady. Can you tell me the book of First Kings, the author of the book of First Kings? Wallahi Walima. Author, unknown. Second Kings, unknown. First Chronicle, unknown. Second Chronicle, unknown. The book of Obadiah, one meant to call. The book of Job, one meant to call. This is serious. One meant to call. What can you deny? They want to be a silo. Gbogbo Matthew, Mark, Luke, John, and so they want to be a suri. They never saw Jesus Christ, they never fellowship with him. What can Kura want John? What so look at Yama? Only a Sajo, a Kajo, a Tojo, a Majon. Luke chapter 1, verse 1 to 3. Yes, I'm going to what they last to Johnny one in the SSS. Get a Bioshek business, it's in line in one. Can you see? Oh, why are you fooling me? This is not I am writing under God's inspiration. Oh, my God. Let that call you. Paul, the Bible will be very dead along with the New Testament. A mini Philemon new, a mini Galatian new, a mini Corinthian new, a mini Romans new. Paul, if you are all call with Emma, will look at letter Paul that because of where peace to. Won't have a near peace to number the letter. Ni Galatians chapter 6 verse 11 Paul ni ewe mi Paul lu bo se fe o mi gadagba kowe si mo fi owo mi kowe gadagba si o lo fi so bi kan pe ah eyin okonu ara Galatia ayan tan yi de
Emi sọ̀rọ̀ bí ènìyàn. Níbi kan ni Bíbélì Paul ní. Ara. Ara. Emi sọ̀rọ̀ bí ènìyàn. Emi sọ̀rọ̀ bí ènìyàn. Kí ló dé tí o kọ bí àbùkọ́? Àbí kò kàn bí àgbò. Emi sọ̀rọ̀ bí ènìyàn. Abdulakim èèyàn ní ẹ̀sìn. Kí wọ́n ní Abdulakim o. Abdulakim ń sọ̀rọ̀ bí ènìyàn. Ìbá sọ̀rọ̀ bí àgbò ni. Na péyẹ̀ bá wá sọ̀rọ̀ eléyìí. Ṣé a lè pelé ní ọ̀rọ̀ ọlọ́run? Ẹ̀yin bàbá mi, ẹ̀yin ìyá mi, ẹ tún kíra yín kú oríire lẹ́ẹ̀kan sí. Wàláhì, àmọ́ ìgbà tọ́lá ṣe fún wa. It is a special favor for Bala. À ń lọ ọlọ́run lélẹ̀ ọba láfi dẹ́rù Sùlùmí. Ṣé ẹ̀rù pé mímọ̀ ṣe wá ní? Out of Allah's special mercy, out of Allah's choiceless blessing, he specially favored us. Àwa dúpẹ́ fọ́lọ́run wípé ní Ọ̀yọ́ ńbílẹ̀mí. Nínú àwọn tí wọ́n fún wa ní ọ̀rọ̀ tí wọ́n tún bá wa sọ̀rọ̀ lọ́kàn nínú àwọn bàbá wa tí ọlọ́run kádàrà wípé ẹ ti máa wò wọ́n nínú CDs ẹ ti máa wò wọ́n lórí television especially àwọn tó bá current pẹ̀lú star time bàbá wa wọ́n wá láti ìpínlẹ̀ Ondo wọ́n wá fi Minna Niger State wọ́n fi ṣe ibùgbé Ọlọ́run akádàrà ìrìn àjò wọn pẹ̀lú ògùn Ọlọ́run bàbá is over 70 years béèyàn bá ti lé 70 sáàsọ pé èèyàn mọ̀gá tó yàn ṣe mọ́ ni bàbá yìí Ọlọ́run akádàrà pé kí wọ́n bá Islam pàdé and nobody preached to him kò sẹ́ni tó ṣe wàásù fún wọn kí ni wọ́n dé tán fi gba Islam bíbélì ni mo ní ọ̀nà láti sọ fún wa bí ní Ọ̀yọ́ bí pé we are in our midst. Our retired Colonel Anthony Ojoma, about please stand up for recognition. Sure. Ẹ bá ń gbé títóbi fọ́lọ́run. Nígbà tó bá dásìkò, wọ́n bá wa sọ̀rọ̀. For so many years, wọ́n fi wà ní Christianity. Ọmọ ọba ni wọ́n. Wọ́n dẹ̀ wà ní Christianity for so many years. Kọ́lọ́n tó wá tọ́ọ̀chì wọn. Kí ló gbé wọn sínú Islam? Wàhálà àwọn ka Bíbélì ni. Ọ̀nà méjì ni mò ń sọ fáwọn kan ní last week. Mo ní tẹ́ bá wo Bible yìí, àdéhùn pọ̀ lórí Bíbélì. Àwọn nǹkan kan wà nínú Bible tó jẹ́ wípé àwa Mùsùlùmí ń ṣe. Táwọn ọmọ ìyá wa tó jẹ́ Kírísítẹ́nì ò ṣe. Ó dẹ̀ wà nínú Bíbélì. Tọ́lọ́mù ti jẹ́ kí wọ́n tán bá pẹ̀lú ìgbẹ̀yẹn tán. Àwọn ibìkan dẹ̀ wà tó jẹ́ pé bẹ́ẹ̀ni àbá ká bẹ́ẹ̀ yín ó wò pé orí ìyá mi ò eléyìí ò lè jọ̀rọ̀ náà láyé ẹni fún yín lápẹẹrẹ tí bá bèrè pẹ́sẹ̀ kan lọ́wọ́ pé ǹjẹ́ ọlọ́run bá máa sọ̀kalẹ̀ wá àwọn èèyàn ò ní kò pọ́síbù bíbélì nígbà náà ọlọ́run wa tẹ̀sánmọ̀ báyìí ọlọ́run wa jọjú wọlé ayé kí lọ́lọ́run rí ó rí àwọn èèyàn tí ń kọ́ ilé bọ̀ ọlọ́run ni yé àwọn ará ọ̀sùn ní màmú pẹ́ lébọ̀ wá bá mi lókè yìí. Wọ́n ti fẹ́ dọ́dọ̀ mi. Wọ́n máa dọ́dọ̀ èmi ọlọ́run. Tá a bá fi lè dọ́dọ̀ mi, wọ́n máa yọjú wò mí o. Wọ́n sì máa yọjú wò mí o. Èmi ò mọ olúwamọdé mi ò dákọ kíchìn o. Bíbélì ni ọlọ́ba ni ẹ̀yin ẹ̀jẹ̀ ni ẹ̀yìndà ẹ̀dẹ̀ ẹ̀yìndà ẹ̀mọ̀bẹ̀mọ̀bẹ̀mọ̀. Ẹ wọ àwọn kiní wọn ti ń kọ́ lébọ̀ ilé ìmọ̀ ǹga ẹ̀dá kan is that common sense ka? Ṣé a lè kọ́ ilé lọ́kàn ọlọ́run? Ọlọ́run bá tẹ̀sán mọ̀ pé ẹ̀mọ tá a ṣe á sọ̀kalẹ̀ lọ nígbà tá a bá débẹ̀ á wà á da èdè wọn rú wọn ní gbọ́ra wọn yé mọ́ tá a bá ní lọ́mú sìmẹ́ǹtì wà kò ní pé yọ́mọ̀dọ̀ rè pé kí lẹ ní kí n ṣe wọn à ní lè kọ́ ilé bí ọ̀dọ̀ èmi ọlọ́run nígbà tá a sọ ẹ̀ kò sí tẹkinọ́lọ́jì o kẹ́ni ni pé ọ̀rọ̀ bíbélì dàbí dírámà nígbà táwọn kẹ́kẹ́ jókòó wọn kàn ronú pé ẹja kọ báyìí Allah akbar. Aṣọ kele tẹ́pì sí ìyá sí méjì. Mo ti jẹ́ ọya ẹ bá ń ṣí the book of Genesis chapter 11 verse 5 Genesis chapter 11 verse 5 tẹ́ ẹ bá ogun tí mo ń sọ́bọ̀ látàrọ ẹkọ ilé ilẹ̀ ẹ bí christian lè pé so ọlọ́run àwọn sọ̀kalẹ̀ láti wá commission lé táwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn kọ́ this is serious christian kan wọ́n mú sísun dọ́pọ̀ ní àfà kí lóun tún wá dé bi ilé ìwé kí lóun náà wá dé lórí bẹ́ẹ̀ oníkílẹ̀ mi wá dé bẹ́ẹ̀ kí lóun náà wá dé bẹ́ẹ̀ ṣe rí gbogbo tá à ń sọ yìí tẹ́lòmíì bá jókòó nínú àwọn tó jẹ́ christian tó wà láàrin wa a máa dùn wọ́n
But yes, Chema, we pay you off by the end. What I'm going to do, because of what? One day will be one day. One day will be one day. I'm Misoki and Miwasalem. Within limited period, one man part of a day, and it took him go 10 years. To fit a very powerful mansion. To then be better. Only you. One was be cool on bed. Look at the irony of life. One was be on bed. Then you're cool on bed. One was be in the air. Within Castle Copperton, in the air, 2 hours. And I'm saying, one day to work out to make you sorry. Castle Copperton, 2 hours. One was be on bed. Then you're sleeping. One shot, then one pass on you. That is the end. In a place that is windowless, doorless, and it can be self-contained. One life was here in here. Self-contained. Kosa tekun. Kosi window. Kosi lekun. Kosi kitchen. Kosi phone. Kosi sitting room. Kosi television. Kosi aircon. Kosi bedroom. Allah Akbar. And that is the end of every one of us sitting here. Kosi enti oni ku. Oye kawa ma rope bo lando. Wani to wa leye fade jilo. Iku ye gyan koni mba wa leru. But where are we journeying to? Transition or only a day from one place to another. From one place to another. Mungoli wants of mineral day. Ni and that ni Aroy, Mowani Abekutala Aroy. Christian can Oladapo, all the way from Abuja. Oh, I text me. Only hello, money hello. Only do you know me, money? I don't know you. Only I am Sister Oladapo from Abuja. I watched one of your CDs yesterday and I reverted to Islam immediately. Mowani, money melo. What do they ban on Timaga Bimi? That's story. Because of what? Ti ni gba ta se anniversary to lo yi ni jo Sunday ni Olorun ti mi gboro pe je riro awon marun bayi la fi kale mo si lenu ara awon to wa nbe to wa nbi be ni abi be ko. And it was never planned at all. It was to be a celebration, not question and answer session. Emi kan pari speech mi tan ni kini gori stage oni Raymond yen he came all the way from Abuja. All the way from Kaduna, but residing in Abuja, University of Abuja, Lowa. Open me, no, the phone doctor, only a fan. Only a judge, she didn't feel for a camp. Only Moshe, who I want to see the image in Katani, only I want to see the woman. Only it is sister, the Buddha, one bed, bring your proof. At his sister Caroline for a girl, only good. Only a job, she had a send the most, you mean, but one make effort. I now send 37 different copies. Go take it, 37 by 35, ask for the full law. Mo wa fi 35 ranse si o wa joko o ni jo ti o n kokko fe mo si di wa ko ti kokko wo bayi o lo mo pe awon ni se drama ni o drama lele o ni leta lo wa le pe ero to po yi to ma ti se drama na ke lo ni won so fun gbogbo awon ero to po yi mo ni ya tori pe olodun ni opolo re o tin ronu bayi o tin jo musulumi lo mo ronu. At the end of the day lo ba pe mi lori phone o ni afa e ma se adura fun mi. I am 50% nearing Islam. Money goes to 60, or 70. Tima, Pedori phone, and I have a question about the search in our money. So, I do have any money in the law. If you are very sincere, you are going to embrace Islam. But me, in the effect of that way, in fact, you want to pack it to a person self contained. Tio ni louvers, Tio ni bookware, Tio ni window. Then, what was your suffering and pay? Ah, what are you bearing? Oh, it's Islam. Or down. Ah, we have found no Tony. We don't know anything. They're going to buy. But I feel that the Kimama, yeah, the Kimama disturb it. Because, La Ikra of Din, let there be no compulsion in religion. But we think back about Jalala. Sister, don't pay me recently. Oh, I was sitting here. Don't pay me the only 4 or 5. If you can't even see me, then no. If you're not having a shop, okay, and you're going to do a lot of money. But you're going to do a lot of money. You're going to do a lot of money. If I never would me a job, if you can see me learn, when I am, oh, she could get a book, you see. Tony, we will buy two more bars or she don't fit me now, pa. What can I say? You can move me back and back in a book, see the phone.
nígbà tí ó fi wò láàrin bí dámẹ́ta báyìí òdodo yẹn ń jà lára ni nígbà ìyá lọ bá fi ọlọ́mọ ní afá tí mo bá fi lè kú tí mi bá di muslim mi ní dákẹ́ wà ní jẹ́nà ọmọ ní padà máa rí tẹ̀lé mi lẹ́yìn àṣìyájú nígbà tí ẹ mú kí adímọ̀ nìyẹn at the end of the day she became a muslim brother brother raymond òun náà wá wà lára àwọn tó gba islam ní ọjọ́ sunday tó lọ àwa béèrè orúkọ wọn lọ́mọdé ó ní àfà mo fẹ́ máa jẹ́ abdulrahman inú mi dùn àrántí kọrin fún àbá kọrin fún pé ó ṣe rẹ́gí àbí ò ṣe rẹ́gí rẹ́gí tó di ràmọ́ ó ṣe rẹ́gí àsìkò orí ti lọ. ìwò ìkèlè tábìlì ìyá sí méjì. nínú àwọn fantastic fabulous mi ọlọ́mọdé kì í ṣe òyìnbó sọ lọ́yọ̀ọ́ bí tẹ́ ẹ bá ka bíbélì àwọn kankan wà dáìmọ̀ ó máa pa yín lẹ́rìn ni èyí tí mo kọ́ tì síwájú káwọn tó ní béèrè ká lè gbọ́ ilé mo mọ̀ kí àjẹ́ńdọ̀ bíi ètò ọmọ gbọ́ ilé wọn àti lè béèrè kọ́tíṣàn mọ́ níbi àti ṣe wá sí ní ìkàrẹ́ agolo stage báyìí nígbà tí màmá yẹn jáde sí wa ó wọ aṣọ bíi ìṣẹ̀lẹ̀ tàbí bíi kérúbù màmá wa àjàgòrà mi gbọ́ níláyé mo wá ní pẹ̀lú ògo ọlọ́run tá a bá ti kọ́kọ́ dé ọ̀yọ́ á bèrè kí ni orúkọ ìlú àjágòrà náà. ìlú ọ̀yọ́. ó ní àjágòrà wà lọ́yọ̀ ó wá dákọ ìlú kan ẹlẹ́kùn àwẹ̀ kan ta ló mọ orúkọ ìlú yẹn. ìdẹ̀wulẹ́ ẹ̀jẹ̀ ṣébi kan àtọ́jú ẹ̀dẹ̀wulẹ́ ó ní ìdẹ̀wulẹ́ ní lẹ́bi ọ̀yọ́ ní ẹgbẹ́ ògbómọ̀ṣọ́ ìdẹ̀wulẹ́ madame ní ó ní àjágòrà ní olùtùnú tí ń bọ̀ ẹ àjágòrà ló tẹ̀ pé àjágòrà ó ní ọjọ́ ọmọ ìdẹ̀wúrẹ́ bóyá between ọ̀yọ́ ògbómọ̀tọ́ ọ̀ṣun kankan àbí now èmi wá bèèrè mo ní ẹ jẹ́ islam ẹ jẹ́ christianity oníbẹ̀rẹ̀ ó ní àjágòrà làwọn ṣe àjágòrà ọlọ́mọ sì wà lọ́nà ó wò báyìí pé àjágòrà kọ àjágòrà ni àwọn ilé ó ní mo wá bèrè mi lẹ́yìn tó dá màmá àjágòrà ọmọ ìlú wo ni ó ní ọmọ àdéhùn rẹ ni ọmọ ọdún mélòó ni ó ní kí n fìyẹn lẹ níbo ilé bàbá rẹ gan ó ní kí ló dé níbo ilé bàbá muhammed mo ní ìran kùráṣínì kí wá ní dọkítírì yín kí ni tẹ́yìn ṣe ó ní àwọn ò ní chọ́ọ̀chì but àwọn ní auditorium. now àjágòrà mi ìgbọ́ rí ẹ̀sìn kan náà nìyẹn ó dẹ̀ mọ ọmọkan lẹ́yìn tí ẹ ń sọ òyìnbó báyìí ó wá sọ fún wa ó ní ẹ̀yin mùsùlùmí ó ti ẹ̀kọ́kọ́ dá wákà kan mo wá rẹ́rìn-ín mi ìmọ̀ bí mo ṣe bó ṣe pé bó ṣe dá wákà yẹn ó ní mo fẹ́ fi dá yín lójú ẹ̀yin mùsùlùmí ẹ̀ẹ́rín lọ mọ́kà mọ́ o mo ní gbọ́dọ̀ àmọ́ lọ ó ní kàábà ti wà lọ́yọ̀ báyìí o tó kò sí allah akbar ṣe rí ọlọ́run bá dá nǹkan sórí ilé ayé ọlọ́run bá dá mẹ́wàá ó ní ká bọ̀ lọ mẹ́ta mọ́ ó wá dá wákàtí pé àjágòrà ń kégbe ó ń ṣe kinní kan ó ṣàkọ́ lọ rẹpẹtẹ ó ní ká máa lọ sí ọ̀yọ́ ní ìdẹ̀wúrẹ́ pé ibẹ̀ ni kàábà wà ó ní àwa mùsùlùmí ó ní ìfẹ́túálẹ̀ à ń bọ̀ wá sọ èdè kan that is èdè yorùbá ó ní gbogbo ayé náà ń bọ̀ wá sọ yorùbá christian náà ń bọ̀ wá sọ yorùbá àwọn ará germany náà ń bọ̀ wá sọ yorùbá mo ní ẹ̀ tó ará france náà turkey àwọn náà wọ́n sọ yorùbá àwọn china náà àwọn náà wọ́n sọ yorùbá ó ní torí pé àjágòrà jẹ́ ọmọ ilẹ̀ yorùbá tó gbogbo ayé ọlọ́mọ ayé èdè gbogbo ayé sí yorùbá àwọn china tó jẹ́ pé tẹ bá ń gbọ́ èdè wọn lásán ẹ mọ̀ pé mo lè àwọn náà wọn bọ wá sọ yorùbá ara gbogbo ilé mo kọkọ mú wá kẹfìrí wípé táwọn mùsùlùmí ká máa dúpẹ fọlọ pé mẹwàá ń ṣẹlẹ islam is the only way to salvation Matthew chapter 27 láti verse 51 ẹ bá mi síbẹ kẹsì kan ẹ máa gbọ bíbélì ní sì wò ó. Ìkèlè asọ̀tẹ́ pìrìsì ìyá sí méjì. Wọ́n ní gbàrà tí wọ́n mú Jesus Christ tí wọ́n kàn máa gbélébùú all of a sudden
aso kele temple si je asi meji lati oke de sare ile si metiti ile wa metiti awon apata ti san awon apata wa san papa pa papa ti o mati ni kan lori maki ori luko ori john ori mati ni awon apata yen wa san bayi papa bo awon sai kusi sisile mi gbo dada awon sai oku si sisile awon isa oku won wa lanu won wa si sile bayi opo oku awon ni mimo si jade awon oku awon ni mimo won wa jade lati isa oku wi pe gbo mi ye bara ti won fi eso kan Jesu bayi aso kede temple wa faya lati oke de isale bi aso yen se faya bayi gbogbo oku tan ti se pata ni Israel bibele ni awon oku yen wa awon isa oku graves won wa si bayi won si jade wa sa won wa la enu bi won se lenu bayi ni awon eni mimo na wa ti be jade Allah akbar ni aye ta wa yi awon oku bi se ti ni lasiko ta wa ke yen ma so re ile awon oku wa jade na won wa jade awon oku ni mo to ti su won si jade won wa jade won ti nu sa oku won jade won ti nu sa oku jade lẹ́yìn àti ìdè rẹ̀ wọ́n ti wà sí ìlú mímọ́ wọ́n máa ń fi ẹsẹ̀ wọ́n sì ń fi ara ran ọ̀pọ̀lọpọ̀ ènìyàn wọ́n máa ń fi ẹsẹ̀ rìn for instance ìlú ọ̀yọ́ la wà tán wá ní àwọn òkú wọ́n wá rìn wọnú ọ̀yọ́ báyìí wọ́n wá fi pẹ̀lú àwọn ẹ̀yẹ ní dáadáa kìí sí ọ̀yọ́ ẹ̀kọ́ ṣọ́ọ̀jọ́ ni Jerusalem náà ní àjẹ àbí wọ́n máa ń fi ara hàn àwọn èèyàn how sensible is that wọ́n máa ń fi ara hàn àwọn èèyàn. Àwọn òkú rèé o. Èmi bàbá ń ṣàlẹ̀ ọjà rèé o. Allah akbar Christian kan ọjọ́ tí mo ka ilé fún mo ní bá mi yanjú àárín àwọn òkú nígbà ayé Jésù wọ́n jáde níbi tí wọ́n wá bóòlì dé wọ́n wá wọnú ìgboro wọ́n wá ń fi ara kan àwọn ènìyàn pé àwọn òkú rèé o èmi àwọn òkú rèé o àwọn òkú rèé o àwọn òkú rèé o. Mo ní ìbéèrè mi wá nì àwọn òkú yẹn ní jọ́nà lọ́hùn níbo náà padà sí. Ó ní àpà wọ́n ṣàwọnú ìlú wá wọ́n lè fara hàn àwọn èèyàn wọ́n máa wọ́n gbé náà ni mo ní òkè àwọn òkú yẹn wọ́n wọlé ìsírẹ́lì wá wọ́n jẹ́ wọ́n bá àwọn èèyàn pé àwọn náà ń jẹ àmàlà àwọn náà ń jẹun àbí ṣé nígbà tí wọ́n fi ara hàn àwọn èèyàn ṣé wọ́n dìsàbíà wọ́n evaporate inú ilẹ̀ náà padà sí ni àbójú sọ́mọ̀ náà lọ. Ẹ̀yin bàbá mi ìyá mi làákà ìtọ́jọ́ ń fún gbogbo wa ọlọ́run bò ní ìgbà lọ́wọ́ wa ẹ bá mi ṣàmì. Àwọn adúgbò pọ́nàpọ́nà ṣe wá ní mùsùlùmí and that is why we are saying Islam is religion of the candidate. Ìsúpéjé ìlọ sí orí òkè yára. Islam is religion of the candidate. Ẹ wá ń wò ó ìbéèrè táàkọ̀kọ́ wá bí wá lérò èmi àwọn abẹ̀rẹ̀ topic kí láti ṣe káàkiri bójú ni ọlọ́run pàdé what are we going to do to inherit the kingdom of God. Wàláì àwọn nǹkan márùn-ún ni tá a bá ti ń ṣe nǹkan márùn-ún Islam is pivoted upon five things five pillars tá a bá ti ń ṣe márùn-ún àbùjù ni ọlọ́pàá ni. The first thing nǹkan àkọ́kọ́ tá a gbọ́dọ̀ jẹ́ ká kọ́kọ́ mọ̀ tó jẹ́ kó gbogbo àwọn ẹlẹ́bí ọlọ́pàá tá a náà mú wá òun ni believe in the oneness of God ká gbàgbé ọ̀kan ṣoṣo ni ọlọ́run ò pé méjì ọlọ́run ò pé mẹ́ta wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ mẹ́rin sìn tẹ́lá mo náà lè kúrò níbi tọ́nà ti ń fún ẹni wọ́n lè pe wọ́n làkọ́dí kàfàrà tọ́nà bá ti sọ pé làkọ́dí ó mìn pé ṣúọ́lẹ̀ vẹ́rílẹ̀ dájú sáká ọlọ́run ni wọ́n ti ṣe kẹfẹ́rí àwọn tí wọ́n sọ pé ọlọ́run ọba ó wà lára mẹ́ta lọ́kan allah is one indivisible ọlọ́run ní pé méjì ìbéèrè tí mo máa ń béèrè ni pé tó bá jẹ́ pé ọlọ́run ọba bá pé méjì ni let us assume àwọn tí wọ́n sọ pé jesus christ jesu di ọlọ́run àti sọ ọ̀rọ̀ ni ní ìrọ̀lẹ́ ìní pẹ̀lú àwọn evangelist debate ta fẹ́ ṣe
ita fe so nipa Jesus Christ and Prophet Muhammad e ba ni bo anabi gege bi topic won ni awon gba pe anabi Muhammad gege bi Evangelist Oluleke Adebayo won ni anabi Muhammad pe ko kin se ojise Olorun pe so lori Jesus na ni ojise Olorun ka je ojise Olorun be lo ti pin but ita fe establish won ni pe igbagbo awon Christian lori Jesus Christ over erroneous. Gbogbo belief won very heretical. Heresy ni. Awa Muslimi. Awa la ni authentic information. Authentic beliefs ni pa Jesus Christ. Ele la de wa ye na na ni irole ni. But before then, mo fe ke koko mo. Gbogbo en to ba pe Jesus ni Olorun. Pata Allah ma ka gba ni. Mo ní opportunity láti ṣe debate pẹ̀lú àwọn pastor mélòó kan sí di ẹ̀ náà àtàn ti kó káàkiri wàláhì tẹ́ ẹ bá wo topic tá a sọ ni wípé wọ́n ní Jesus Christ God or servant of God wọ́n ní kéèmì wá sọ̀rọ̀ pé Jésù jẹ́ ẹrú Ọlọ́run àwọn Christian yẹn àbí pé àwọn fẹ́ sọ̀rọ̀ wípé Jesus Christ is God capital G-O-D àjẹwà fà àwọn èèyàn jókòó àwọn èèyàn wà bẹ̀rẹ̀ gẹ́gẹ́ bí spectators. Àwọn kan tún máa ń bẹ àwọn jẹ́ bí moderator. At the end of the day, tẹ́ ẹ bá wà wò àwa Mùsùlùmí ó máa ní point ni. Kí ni ìdí táàbù máa ní point? Gbogbo ẹ̀rí wá bá ṣe ni wọ́n láwọn ọmọ wá lọ́lẹ̀ Qur'an. Bẹ́ẹ̀ láwọn ọmọ wá nínú Bíbélì. Àwọn sọ wípé wọ́n forí wọ́n bẹ̀rẹ̀ sí sáré nípé àrí Jésù Ọlọ́ọ̀ni, Jésù Ọlọ́ọ̀ni. A dẹ̀ ń bèèrè challenge ni. There is no single place in the Bible and challenge every Christian tó wà nínú Ọ̀yọ́. Not only Ọ̀yọ́, Ọ̀yọ́ state, not only Ọ̀yọ́ state, Nigeria. Can we ask for a particular place in the Bible where Jesus Christ said, I am God, worship me. Wallahi. There is no single place, but I'm going to compare statements. TDS is something, accept me as your personal Lord and Savior. Because you know, give me. But our Muslim, it's not about the Jesus, you know, Wallahi, report. The book of Acts of Apostles, chapter 3, verse 13. Yes, we pray. What we just need to know, the God of Abraham, the God of Abraham, and Isaac, the God of Isaac, glorified Jesus' servant. Glorified his servant Jesus. Acts 3:13, Akai. Tebao Act 3:26, Ebambe. Tebao Act 4:27, Ebambe. Tebao Act 4:30, Ebambe. Tebao Matthew chapter 12, verse 18, Ebambe. Which is one baby. In the book of John, chapter 17, verse 4, 3. To four. What people is of Jesus will be okay by. Share it over the house, you know why I really have to work you. I want you one down in one car. Christian can solve me down all that. But Jesus will be alone. When it's shut up. And but Jesus will be alone. So many places let it but Jesus will be alone. You know I want it there for. When it is shallow, go back on the phone. Book of King, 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 book of Jesus. Oh my yeah. Oh, share Jesus. Oh, no, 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 no. Hey, Papa, may you have a kidnapped with Jesus now? Me, go. He lo ye, he won a long move. He lo ye, Jesus, he won a bar. Kidnapped with Jesus now, or no? Could I want to pay the bar? Shady your bar, oh, shady your bar. Shady your bar, oh, shady your bar. Can ye the bar, my lady, me, shady your bar. Jesus, you are mighty God. What about Jesus? You are mighty God. You are mighty God. Can you see? And I need Lord, you're picking up the mighty God. Olorun alagbara. Abi? Jesus, you are mighty God. Shake up any kind of words. Muhammad, you are mighty God. You are mighty God. Amo, Oya, we're going to be able to shake up Muhammad, you are mighty God. You are mighty God. Well, that's what I'm saying to Yahweh. But I want to say, Jesus, you are mighty God. You are mighty God. Heaven and earth bow before you. You are mighty God. Follow me, Katama Kogoti, that we are black people with the Nazi. What a mighty God is this? What a mighty God is this? Hallelujah. It is Gabi. Heaven and earth, heaven bow before you. Ọlọ́run ni dẹran tí mo jà ní. Èmi ti ẹ̀yí padà nígbà mo wà ní iléèwé. Mo yí padà. Mo ní àbúrò ọlọ́run jẹ́ kí n rántí. Mo ti gbàgbé tí máa rántí bàbá padà sẹ́yìn.
mo ba won change e o da bi baba yi Jesu mi se nse Jesu mi se ma bere mo le ma ke ja ma ke Jesu mi genge owo mi loke ya ya ma ka le la ba ni pada mo wa mi so ba get njoka la kure mo da nkan ti ba ran tan ni yen ba ni afa e won ti lo gbo ri television mo go si di njoka e ko ni kan ni mo le ki ni kan eni Alamin se se eji oni ma pada lati ta ti bo ti won ti bi mi si ni so wa na mi ni arode mi mo le mo ni o mo pe ta ri pada si ha assist yin ni iyen lo so pe igbesi aye mi ko ma ro dodo la wa to ko fun Alamin se se Alamin se o se Alamin se se Alamin se ma bere mo le ma gbe ja ma gbe Alamin je ori mi ni le se re subhanaka Very, very common sensical. The Bible says in the book of John, chapter 13, verse 16, Jesus no sorrow. Only Omar Shao, the Toby Jew, or girl, no. Bear me. Can you see? In Batas of Pain, what Almighty God is this? Maybe Timothy will open heavens. Have you ever looked at Steve Adeboye? To she in 2001. I think 2000 to 2001. Oh, hey, Baba, me, hey, yeah, me, along with party again. Evan Shami, but when you go back to the Islam, who is Islam, man? One life, what is down, what is she have, she's only a red. But one war, heaven opens. Adeboye is a miracle. I don't mean it to you. Very unrealistic. Fake. Heaven got fake, huh? Nigati and she was in love today. See, Evangelist Aki woman. You know, maybe I'm going to call you with CDMB. I don't know if you call her a follow. As you go there, really, Aki woman, you go to the stage. What do you want to do? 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 Our rap, eh? In Lanio. Could you be 30 minutes in love? But can I have a mother? Yes, she was in it. Think about what she left for me. Yeah. I want you, yeah. I want you to send you to mama. What come on, daddy? The money, ah. A Monday? Yes, you can do it that way. I can't be gamma for learning, no? What come on, daddy? Oh, my God. One life for me, see. Compare, the Arakonica. Báwo evangelisi mo ti rẹ̀kọ́ àwọn evangelisi ọlọ́dẹ mo lè wá nírọ̀lẹ́ yìí o ọlọ́dẹ mo lè wá níbi àjókòó sí nírọ̀lẹ́ yìí nìkan ti ń sọ pé àáfàá ti mọ bíbé dìdù kẹ ó sì jókòó síbẹ̀ a sì gbọ́n bíi náà. I'm very sure nígbà tó bá délé system ó ti dàrú ó gbọ́dọ̀ dàrú ni wọn àbí system náà dàkọ́ mọ́ dàrú ọmọ náà ti sìnkà tẹ́gbà sílámù dọ́kẹ́ ló wá pè mí lórí fóònù á ti dọ́kà díù. O ni afa mo dele mo le son mo ni wa lai o godo sun o ni eno ke mo kan lo iko ni ni se du awon eyan oko lawo mi ti daru mo ni mi mo mo ni sori time kan ti mo du kini kan gba to ni a se mi kokon ni mo ni gba ni mo ni pe nkan ti adewo ti de a o lo ti afa e sa fi ka bi mo si mi lenu oja re mo ni o serious tele mi ati ko lan si wa ni musulumi. Ìyẹn kọ́ mi tí ìdílé. Wọ́n wá kó àwọn arọdé. Akíwù mi ò lè ṣe. Àti dé ndọ̀bí dé gbọ́kàn wá nínú yàrá ńdọ́ kan ni arákùnrin kan bá dé Mùsùlùmí ni. Ó ní ọmọ ìyá wa kan tó jẹ́ Christian. Ó lọ sọ wípé ǹjẹ́ ìdílé gbà kájọ ṣe ókún dialogue báyìí. Mo ní kò sí problem. Ọ̀rọ̀ wá dàbí ẹ̀ta afẹ́ fi ẹ̀ta afẹ́ sìyàn tó ti fi kú rárá. Kí ló lóko ẹ̀? Ó ní Evangelist Olúwoṣẹ́lé Èsúfẹ́. Èsúfẹ́ tẹ́ntò tọ́. Ìyá kí sì wà lẹ́yìn ìkùnlé ilé mi láàárọ̀ kùtùkùtù tí ò jẹ́ kí n gbádùn. Tọ́ bá jí láàárọ̀ kùtùkùtù bá ìdẹ́mọ̀ gbọ́. Yé Èsúfẹ́ Èsúfẹ́ o àbùkù kan ṣáàbàlì Èsúfẹ́ o Èsúfẹ́. Mo wá yọ ojúdọ̀ pé mo ní ìlò dènà you are disturbing me every day. Ó ní kí n má gbàdúrà. Ẹ bá ma gbàdúrà ẹ gbàdúrà every day ojoojúmọ́ lè sùn tẹ́ kí ni problem ẹ ga ẹnìkan lójú wíńdò mi ìyẹn ìkọrí ń tiẹ̀ ìṣẹ́ ni o ó ṣe tánà ìdọ̀kì o ó I kick you I flog you every day
ẹyin bàbá mi ẹyin àmì ẹtú bàbá dúpẹ́ fọ́lọ́ wà láì ara tó sọ ara kan nù. Ara tó sọ ọ̀nà ló ta. Nígbà wọn délé, mo ní àwọn mẹ́rin kó dé wọn ní 15, mo ní ìyá jẹ mí. 15 kẹ̀, 16 mi, ẹ padà tó ṣogbo. Odidi ni wákàtí mẹ́ta kẹ́ tó rí making 16. Ọlọ́run mú wa, wọ́n ṣe kú ọlọ́run kó wọn padà wá, mírí kù rọ̀wọ̀ wà láì rọ̀dù. Náà máa gbé màá yẹ sórí stage, alákùnrin bá gba microphone, ó ní ìṣẹ́jú mélòó. Mo láti wákàtí rí wákàtí kẹ̀. 5 minutes títí tó fún mi lọ́ba wò báyìí. Lọ́ba gbọ́ wọlé lórí. Mo wá wò báyìí pé mo ní wọ ọlọ́run o. Yóò mọ̀ ṣe mílé kù mi. Màmá sọ pé àwọn bá mi ní màmá yẹn ní Aamin Yusuf Adepoju alálẹ̀ tó bá gbé dìde kọ́kọ́ ní ìyá ẹ̀mọ́ orí eléyìí ò lè dìde àní gbogbo nílé kù tẹ́ ṣe irọ́ ni ó lè mi rí oògùn mẹ́ máa lọ. Ọba lọ wọ́n bá gbọ́ lórí ẹ̀ báyìí ìndẹ̀nìírí kàkà rómọ sí tara. Holy Spirit of darkness in the life of this man, I command you. I render you powerless. I rebuke you. Come, Baba Chita. O se gbogbo nta pe ni speaking in tongues. Baba ni alákùnrin. Oya dìde ní orúkọ Jésù. Oya máa dìde. Oya máa dìde. Alákùnrin yẹn wo ni a mi lè dìde. Lọ́ba ní òkè kò sí problem. Ó kú wọ́n ẹ fún mi ní ẹ̀ka sí i. Mo náà tún fún yín. Ohun tí mo sọ yìí fídíò ẹ̀ wá o. Àwọn tí wọ́n wà lákùúrẹ́ ń bì inú mi dùn, wọ́n á máa testify tí mo ń sọ yìí. Lọ́ba tún gbọ́ wọ́n lè padà, ó wá dàbí bàbá ń ṣe drama. Àwọn christian kan wá bá mi, wọ́n ní sáà ṣú ọ̀pẹ tí tọ́ba ṣe lóde pè pé christian ni. Èèyàn dárúkọ chọ́ọ̀chì ẹ̀jẹ̀ rí bá ẹ mọ̀ bí ìyàbá jẹ́ christian ẹ mọ̀ bóyá mùsùlùmí tó kùn ìtẹ́ bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́. Lọ́ba tún bẹ̀rẹ̀ padà again. Orí orí máa sórí ẹ̀rọ bókì dántorí sí máa sórí spirit of darkness in the life. Lọ́ba ṣe lọ rẹpẹtẹ ló tún kí n bọ̀ ṣe bóbóbóbó ṣe. Lọ́ba ni bóyá stand up níbi tí mo dúró sí ara yẹn wò báyìí ó lórí ẹ ti dàrú. Evangelist Oluleke Adebayo inú ti bí arọ́ yẹn ó ní orí ẹ̀ ó ti dàrú. Mo bá ní tó ẹ̀yìn èèyàn mi ẹni gbára wá ní ẹ̀mí ọgbà arọ́ lọ. Mo wá ní ẹ̀mọ́ tá a ṣe arọ́ yẹn ní ọwọ́ bẹ́ẹ̀ ṣe gbé mi kúrò bẹ́ẹ̀ yẹn lásán ó ní iye tó yẹ kí n ti pa. Láwọn kìíní jáde dàpín bóyá ní Mallam Yusuf Adepoju ẹlẹ́bàá 1500 naira ẹni ọmọ bínú o. Lọ́ba fún àwọn náà wọ́n gbé nǹkan lọ. Mo wá ní pásítọ̀ ṣe é ti wá gbà pé kò sí mírèkù. Ṣe é ti gbà pé ọlọ́run nìkan ló ń ṣe mírèkù lábá bẹ̀rẹ̀ wákà. Àlá ló lè ṣe àmọ́ ẹ̀sán fáráyé. Àlá ló lè ṣe kò sẹ́lòmíràn mọ́. Àlá ló lè ṣe ó dá wa lójú pé àlá ló lè. Wà láì kò sí mírèkù kan kápẹ́kà àti tọ́nà ọba àlá ọlọ́ọ̀ba ọba tó ṣe mírèkù. All miracles, signs, wonders ti Jesus Christ perform. Bíbélì ni Jésù kan ló ṣe, ó ní ọlọ́run ọba ló ṣe. It is contained in the book of Acts of Apostles chapter 2 verse 22. Bíbélì ló sọ bẹ́ẹ̀ pé hear O Israel, this is Jesus Christ, attested, approved by God with miracle signs and wonders which God did through him. Ever great to be followed. Now, as this doctor, mo wa ni anfani lati fi awon omo iya wa ti a jo bere program ta ti jo se bo. They were once Christian before they reverted to Islam. Eni ti ma gbope lakoko after time Israel atowe. Please come up on stage. Nígbà tó ti tún bí ọdún bíi mẹ́ta sí mẹ́rin
ti mo ti n se islam lo won pe ni oja nipa na kure mo ma mu wa dibe ogo ni yan wa ni ah mi ko le yemi mi yes bo de ni mo fa isa mo de lo pe fun ko lo je yen mo se ra ke la mi akan ti ti mi na sa pe mi e se pe ki isu pe ani se mo ti ti afa tori ba ma be tere tere ta nba mo ti mo ko bisa ni ki meta yen ibi go wa mo mo to yin bi ki bo ja mi ara ka wo le mi ton je ki tende aka e mo lo tun wa wo yin yesu na wo lu e mo si ka wo lu e o ti ka lo ni yesu na te fila wo to so ri ko do mo so si yesu te fila o we la wa ni yesu lo la wa ni ibi ti ta wo kli so mo wa ni ka ma fun si ke ki tun bi bi ya se bo ni e ka wa ba ko le o ni ah bele yen ni o ye sa o tun tu la ni da ke la mi a mi lo je What am I doing about you now? Seriously, sir. No. Oh, they shan't go around now. Be very, sir. Tobacco, no, Tamba, seriously. Tobacco, I'm back here. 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 Ah, okay. I like you to come in here. You want to buy one of the comparative? I just saw. I want to buy two of the worst. If you don't see your father, when he asked, he didn't go. He didn't know you do seriously. Then you get that back. And that is something. What are you? At the beer. Ah, Kiyama, I'm going to go back here, say, well, Fatan, really. Then, when you're back there, I mean, he did real to perform, he did real to do. E wo lo wa daju se ki di fofun lo dani abi ko dudu olorun si wa lona mo ni opportunity lati fi awon meji kan to ma bo lori stage brother Emmanuel Jami and brother Bashir Samson Lucas for I was formerly Emmanuel Friday Victor orukọ mi tele tele Emmanuel Friday Victor and then you all I am from Kogi State and I was born and brought up in Edo State. In 2012, see you want to play in your home past now, Ben. And to my mother, your junior, why? What could there any Akoku Edo local government area in Edo State? If I had, Kosi Akoku Edo local government area in Edo State, So if I tell my play, I want to start in one man will play at 8 months. Kina sin, a very important for you by level. So Islam so lemme, she bought it, but see, I'm not alone. They meet in Berlin to Baslam, to move to go in church, to move to move the poor man. So I'm happy that, but you perform over. Now, I make reference to it, but in Batia, I must lose land by any, you know, a better research. If by any solution, you can't have seen him. The way by the time of the left, I'm Bambo, I'm Timu, I'm good. So, all your record, tell me the level of research in your machine. In Timu, sorry, every man, I'm not a big man, and I'm a man, I don't say that, but still, in Kotamula, all the juicy, intellectual, gravity. So, we give thanks to Almighty Allah, and we come from all of us. Now, in Kotamula, tomorrow, we can't have Christian. Ọlọ́run lè fún ọ ní ìdáhẹ̀ tàbí kan kọ́tẹ̀ ṣe mistake kan Qur'an yìí gan já ohun tó wà bẹ́ẹ̀ because wọ́n máa sọ pé mi tẹ́lẹ̀ pé Qur'an yẹn tó bá fọ́ ọkàn orí rẹ̀ máa dàrú ni you know but èmi sọ́bọ̀ díẹ̀ because ìfọ́ bẹ́ẹ̀ bá ní kí má ṣe ẹ̀ máa ṣe bàbá ẹni tó máa ṣẹlẹ̀ you know so wọ́n á máa wò now Qur'an chapter 5 verse 90 to 91 ọlọ́run máa sọ ọ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ mo wa compare pẹlu kankan ninu bible please Qur'an chapter 5 verse 90 to 91 oh you believe yes intoxicants kind of alcoholic drinks yes and gambling and assault yeah and as love yeah out of seeking love of decisions yes an abomination of shaitan the abomination of shaitan and the work handle so avoid strictly all that abomination is all about avoid it so that you may succeed all about only one here show up about super power
Until intoxicants, over by our gambling. Of course, no. But it's for the benefit of ourselves, right? Now, alcohol is the only disease being advertised on the media. I repeat, alcohol, until, right? Only I saw, don't go nowhere in the media. Ask me how. It leads to road accidents. One, it opened door to other virus. Two, then overeating other diseases. You may not know if you're taking it. Then, they are about mutabatiwa, I keep telling you, human being. Anytime they are about mugon, you that what you learn. Because otiwa no eje. Now, how is it now the only disease being advertised on the media, being paid for? But disease new, but you that pass is shaking it, pass is advanced. Then our media, newspaper, you meet it there. You know, you have dinners, you have all that things. I don't know, apology to, I mean, to that, you know. So, what advertiser, me, media, radio, newspapers, EDC. Now, what does the Bible say about alcohol? Yes. In Jeremiah chapter 25, verse 27 to 28. Jeremiah 25, verse 15 to 16. If I'm not mistaken, yes. Yeah. Good. Yes. Yeah. Yes. Yes. Can you imagine? Shubu. Yes. It is by force. Don't do me all over. Okay? Now, see, I'm not going to tell you. Can you imagine the volume of people that way? Disease, mama, dalam. So, all of us see your mom. To kind of begin your man, don't feel it. We're alone. We don't know my alone. See us in it to refresh. We don't swipe it off. All about asking, are you feeling at my yard in all that? All of you keep my the way I'm all up. I don't need more for personal. I appreciate the last one and what I on behalf of my co-invites. The request, you know, and my business now for the more value. I'm telling you the fact. Hey, the mom, that's just it. I want to think more. Not a request, experience on. I'm oh my God. Definitely, this year will belong. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamu ala mursalin. Alhamdulillah rabbil alamin. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Oruba temi, formerly was an Lukman, Olabode Samson, but now to the glory of Allah subhanahu wa ta'ala, I am now Lukman, Olabode Muhammad Bashir Samson. Moje omo bibi ilu Oyo town. Ile onsa apara Oyo. Not to waste much time. Now verse one or two reasons why it will be done Christianity through the key embrace Islam. You know, most of the time see in your bar with that along to any ability that you reason. And most times in your key pain ignorance. But see about to argue but about the truth. See about play blind see, then that is gross ignorance. Now, you drama has me ocean me irole because I was about to ask the man tons of questions. First question was on the Bible. Now, only because my man did the Facebook gone. So then a Christian came, over son gone. Only when the Bible consists of the word of God, the word of man, the word of animals, the word of Satan, and it was not planted by man to be called the word of God. Kopara, now see my answer, how I Bible. Now, if I do talk to Banuani, tell the Bible about 3 years, fine.
Àwọn ta ló mọ̀ pé ní 1800 almost all Bibles consist of 80 chapters. I mean 80 books rather. Àmọ́ nísìn, ẹyọ̀ kan wà 63, ẹyọ̀ kan wà 66, ẹyọ̀ kan wà 73, ẹyọ̀ kan wà 81. Then ewo gangan ni Holy Spirit inspire. So ìyẹn lásán ó tún make it so axiomatic pé yes, the Bible was never, will not, and can never be the word of God. Kò possible. So coming to Islam, Islam is the only religion that leads to eternal bliss. Islam is rational. Kò sí pé ẹnìkan máa kú fún ẹsẹ̀ kan, àbí because you know, when you check almost all religions, a máa rí lots of irrationalities. Now, this is what we call irrationality. Ọ̀pẹ́ àtàwọn ọ̀pọ̀ báyìí, wọ́n á ní pé Trinity, the Father is God. The Son is God, and the Holy Spirit is God. Now, see, Tarapewa, in a very simple manner, if the Holy Spirit is God, from a Christian perspective, God is a spirit. So the Spirit of God can never be evil. God is going to have a Holy Spirit. So that means God is Holy Spirit. And Jesus said, any blasphemy against the Holy Spirit shall never be forgiven, either in this life, nor in the life to come. And now, so, say what we pay any ẹ̀ṣẹ̀ tí a bá tó wá ṣẹ̀ sí, Ọlọ́run, Ọlọ́run ní dáríjì wá ní ayé yìí àti láyé àtúwá. Meanwhile, Quran tells me pé, the son of Adam think that his sins cannot be forgiven. Behold, I am closer to him that is jungular pain. So, ta ni ká wá sí? Ṣẹ́ni tí ò ní dáríjì wá ní, àbí Ọlọ́run tó ń dáríjì. So, you know, gbogbo àwọn kìíní lọ́wọ́ á wò pé, so, ọkàn. Most of the Christians, our pastors rather, until forsake the main message, not one in the Bible. Jesus of the of the Bible is different from Jesus of the church. Jesus of Jesus of the Bible, he was never God, he is never God, and he can never be God. But the church, but Jesus of most of the churches is God. For the teacher, for his only come, there is no way Jesus said, I am God. Think that as a child, Isaiah 43, chapter 10. To 13. Ọlọ́run ní pé, I am God. Before me, no God was formed. After me, no God will be formed. Èmi. Èmi. Àdé èmi ni Olúwa. Èmi ni Olúwa. Àti lẹ́yìn mi. Besides me. Kò sí Olùbàdàn. There is no other savior. So, tàbá ní pé, mo ń bá àwọn Jehovah Witnesses kan, mo bá wọn ní dialogue nígbà tí wọ́n sí Lagos. So, guy kan wá jẹ́ Ugona. Ó wá ń bọ̀ láti church. Òun jẹ́ Protestant church. So, wá ń bọ̀. So, wá ní pé, mo máa sọ orí àwọn. Guys, mo ma sọ papọ̀. So bí guy náà ṣe wá tó máa ń dé, Ugona, you are coming back to the from the church. Why don't you talk to this man and tell him that Jesus is your Lord and Savior? Bẹ́ẹ̀ náà kan ni máa nọkàn ṣe ń bọ̀. Ó kàn ń bọ̀ nìyẹn, ó mú bill kan wá, àwọn posters yẹn. Ó sì invite you to a program. Mo ní mo wá kó sálẹ̀, mo ní Jesus is Lord, mo wá kó òtún bá àṣẹ fún. Mo ní, are you telling me Jesus is Lord? Ó wá ní pé, no, I don't have time for argument. Mo ní, no, you should have time for it. You cannot come here to brainwash me. So tabafia gbà pé Jesus is the Lord and Savior. A gbọ́dọ̀ gbà pé òun ni ó ń sọ̀rọ̀ nínú Isaiah chapter 43 verse 10 to 13. Tó bá yẹ kó òun ló wá ń sọ̀rọ̀ ta wá ní Bible gbà wí ní Matthew chapter 12 verse 18. Matthew 12 18. Wo. Wo. Ìránṣẹ́ mi, ẹni tí mo ti yàn, àyànfẹ́ mi, ẹni tí inú mi dùn sí ibi. Yes. Èmi ò fi ẹ̀mí mi fún un. Èmi ò fi ẹ̀mí mi fún un. Yóò sì fi ìdájọ́ hàn fún àwọn kèfèrí. Fine. According to that verse, lis ten, ó ní pé, behold my beloved servant. So now, tẹ́lá bí lọ, pastor, wọ́n á ní pé Jesus ló ṣe kí ni. So how can Jesus be the son? Be the servant and be the God at the same time. It sounds so irrational. So, you know, so many things. There are so many around you. Yes, there are so many people reverting to Islam because almost yes, there is nothing in Christianity. According to Matthew 7 to 18, there was so many pastor, Jesus gave you as a sign of a believer, you shall take any harmful thing, no, you shall not harm you, you shall not. Àbẹ̀wò ẹni ọmọ bá àwọn tí ó gbà ní bọ́. Christians have followed them.
In my name. They will chase out the evil spirit. They will speak in new tongues. If they hold serpents, they will hold serpents. If they drink anything poisonous, Seriously. So, from Adam to Prophet Noah to Enoch to Kosi, go see any prophet to ask of anybody. No, Abraham, Osi alone. See Jesus, show him God's right. So, why don't people just, you know, reason? Jesus is saying, Kunika no church, Kunika patewo, Kunika some tight. Church will only come up. So, but once someone begins to study Islam, you know it is so rational and it's so simple. Now, see, we go on, see, but the Muslims sing. We face the same direction in the same language. Now, to buy a play, I want to be a congregation by our fellow that you are doing Christian. If you want to get Pope, so I get Pope with me. Ki biru awon ta won ka won je bi abi Jehovah Witness ki abi ru bi brother Blackin ta won je bi abi Sanders ki wa pa wole ki o ke pop e yin se won suta ti su ko ye ke won bata won ile olorun suta na do ye ke won emi na ni pe ki lo nse yin se Jesu ni ke ma wo suta na la sori. Can somebody open to the book of Tobit? Could they see in the Bible? Because Bible they be majest 73 chapters. They are majest 66 chapters. Now see, the man, okay, now see. Can on Jai Ibo, can on Jai Usa, can on Jai Yoruba, can you go to Chinese, can you go to German? Can you want to say in Jesus' name? I need to walk to Germany, come on, go to in Jesus' name. We are Chong, we are Monso. And it's all out of China, and it's all out of Russia. Then how can get no? The question now is what unites Christians? Can you form of unity? Is there any central church? Could the central church ni kosi local government come? Kosi ni state level, kosi ni any, kosi ni national, kosi ni international. There is nowhere you can find a central church, but you can always see what? A central mosque. We all pray 5 times in a day. Our Christians meet one of church is Sunday. Imagine that man. You got to see, now see. Message you want, the pastor you want to say, you see, I want Catholics. I want you to NIV Bible. One day NIV Bible, RSV Bible, NWC Bible. Only pay Iwe. Issue me. Now, I'm going to say that I'm going to walk in the version. Salam alaikum wa rahmatullahi wa barakatuh. Atakbi. Adakbi from Allah. Alhamdulillah, brother Lucas is from Oyo. Now, because of our time, Muni Ono Lati invite Babawa retired colonel Anthony Ojoma Kiyoma Bodi Uri Pudyom Mokin Pekwa Lady Allah Apeli Gugu Agba Ashibir Noa Ni Motuwa Ni Waji Ako Ni Polo Ako Yonti Wasi Di Wanti Sofuni Pe Enyi Tom Pisi Nu Muslimi E Moyi Ọlọ́run ṣe fún mi. Àwọn ta ti ṣàkó lọ. Mo ti ṣàkó fún 59 years. Kọ́lọ́run tó aláìní. Bible Mocha. Bible àti Christian Association of Nigeria ọ̀nà Sunday di Mùsùlùmí. Mi ò mọ̀ bóyá kí n lọ sí ìdí yẹn ní alẹ́ yìí. Torí ọ̀rọ̀ pọ̀ ní ìwé kọ́bọ̀. Sherry, ìgbà tó bá tó àsìkò tí Ọlọ́run bá máa darí èèyàn, wà á kàn máa rí pé ohun tí ò ń ṣe, wà á kàn bá rẹ̀ ń bẹ̀, àbá máa ń bèrè lọ́wọ́ ara rẹ̀ pé
kilo se debi eni ti olorun ba fona o se da to mi era I'm talking from experience kolorun dari ji won jesus so fun won o le baba dari ji won tori ti won ko ma nto se ki ran so fun yin ki ni mo so fun yin e wa si esin ti jesus si ngba to wa laye unta so fun yin niyan e pada wa si esin ti jesus si jesus si re ngba to wa laye o wa ni bible o wa ni quran ologun alara na lo fun won ni esin yen o ni esin baba baba e abraham isaac and jacob ki lo si won si kankan ju ologun nikan soso jacob o si enikan kan ju ologun nikan soso isaac o si enikan ju ologun nikan soso musa o si enikan kan ju ologun nikan soso Isa o si enikan kan ju ologun nikan soso Prophet Muhammad shalali ami wa satan ko si enikan kan ju ologun nikan soso nto laruba n pe ni islam olóhun táwọn lára wá sí ẹ̀sìn tí jésù sì ń gbà tó wà lórílẹ̀ ayé jésù sí rẹ̀ ọlọ́run ló sì jésù ọwọ́ ọmọ israelite nìkan ni ọlọ́run fẹ̀mí jésù sí kì í ṣe fún gbogbo aráyé. Sìwó obìnrin akíná ni ti ẹkún náà wá. Matthew 1:21 Matthew 1:21 A bi ọmọ ọkùnrin kan. A bi ọmọ kan fún wa. A sì máa pe orúkọ rẹ̀ ní Jésù. Òun ni ó gba àwọn ènìyàn tirẹ̀ là. Àwọn ló gba àwọn ènìyàn tirẹ̀ là. Wọ́n á sọ lórí orísun pé òun ló gba àwọn ènìyàn tirẹ̀ là. Kí ni àwọn yẹn wá translate ẹ̀ sí bí àwọn yẹn tó ti wà confused níbi ìlérí. Wọ́n ní àwọn ènìyàn tirẹ̀ tí Bible sọ àwọn tó bá gbà á gbọ́. Pé kì í ṣe Israelite, àwọn tó bá gbà á kọ́ gbólókè, ìjọba ń ṣí Matthew the same Matthew 15:22-24. Sìwó. Obìnrin kẹ́rẹ́ náà ti ẹ̀kún náà wá. Àwọn òbíwọ́n bẹ́lẹ̀ ti Jésù wá. Ó ti ẹ̀kún náà wá, ó ti kígbe tọ́ pé. Ó ti kígbe tọ́ pé. Wípé Olúwa, ìwọ ọmọ Dáfídì. Ṣàánú mi. Ọmọbìnrin ẹ̀mọ́ ìyàwó ẹ̀yìn ẹ̀ṣin dádúró gidigidi. Òṣìṣẹ́ alóhùn ọ̀kan, àwọn ọmọ ìyẹn sì tọ̀ wá, wọ́n bẹ̀ ẹ́, wọ́n wí pé náà lọ kúrò nítorí tó kígbe tọ̀ wá lẹ́yìn. Ṣùgbọ́n Jésù dáhùn wípé a kò rání bí kò ṣe sí àwọn àgùntàn Ẹ̀ṣẹ́lì tí ó lò. Yọ̀ọ́ rìpíìtì bẹ́ẹ̀. A kò rání bí kò ṣe sí àwọn àgùntàn Ẹ̀ṣẹ́lì tí ó lò. Ó rí ẹ̀, Jésù wà fún ẹ̀yin Nàìjíríàns, kò wá fún ẹ̀yin Áfríkàns. Àwọn ọmọ Israẹli nìkan ló wá fún. Jọ̀wọ́ bá mi ka Qur'an. Dájúdájú, èmi ni òjíṣọ́ ọlọ́run wá sí gbogbo yín. Udọ̀fíù. Ẹni tí ìtàpàsámà àti ọ̀run bẹ ní ọwọ́ rẹ̀. Dájúdájú, èmi ni òjíṣẹ́ ọlọ́run sí gbogbo yín. So the prophet Muhammad Shalali Alayhi wa Salaam, wọ́n fẹ̀lẹ̀ sí gbogbo abáré ni. So n ta sọ fún ẹnìyẹn. Àmúgbà tí mo lè ka Qur'an, ìgbà mo ṣẹ̀ṣẹ̀ padà lọ sí Bible, gbogbo ojú yìí nínú Bible ló wá bẹ̀rẹ̀ sí ilé mi kíní. Olùfẹ́ àti sọ fún ọ pé mi ò tí ì sọ pé òbí kọ́ ọmọ ẹgbẹ̀rún Mùsùlùmí. Ká bá ẹ̀ka Qur'an yìí, ìgbà tó bá ka Qur'an yìí, wà á mọ ohun tí mò ń sọ. Bible yẹn á yẹ torí oríṣiríṣi àjàkédekèlé ló wà nínú Bible. Wọ́n ti kọwọ́ àbùkù, wọ́n ti fi kàn. Tí ò bá jẹ́ pé wọ́n ti kọwọ́ àbùkù, wọ́n ti fi kàn ti ṣe ojú, wọ́n ti ṣe lóríṣiríṣi nǹkan bẹ̀. Gbogbo wọn yóò bá máa wáyé, Qur'an ò bá máa wáyé. Torí wọ́n ti kọwọ́ àbùkù kan, olùfíjà kí gbogbo wọn yóò wáyé. So lọ ka Qur'an tó bá ka Qur'an. Wọ́n ṣe máa present Qur'an fún ẹ ní churches, WhatsApp ń ṣáájú. Ọlọ́run ló là mí lójú. Torí wọ́n ti máa gbé Qur'an, wọ́n ní chapter kan wà Qur'an, wọ́n ní yàsí.
to ba ka ya si to ba pa ma ru e je ko ba le ba pa olu e olu ashe ba se ma present Qur'an to lo ti kin to ri kini won ti mo pe ngba to ba ti ka Qur'an ye wa ri oto oro ade gbe leke. So because of that, won ni je ko date ye gogo yi to mo yi so mbi le le anti sadar won mo pe owo nje to ri kini won lati ja fun ngba ti o ba ja fun ke lo fe ma je ngba to ba ku wa na won ye won de ma so won pe wa eye to ri to ti la ro kutukutu to ri lori ki to nko to jeru o dupe lodo omo mi to ri kini koroko ko se kokon o ko mi olohun fi de oje oje era to wa nu le koroko ko soko o je oje Olorun bo she ti se to Olorun lo ba ti se ti e ona a fi de so to ba fe go to re o ko se lo Olorun lo ron to je ba je de o mi to orisirisi de jade ya ti mo ti overcome lo fi le mi na lenu pe ah kini de ti mo fi overcome ti to je ti Olorun ti pe ni mi ti pe to a je bi si mo se sabi to itori e mo ti ma n ba awon musulumi wi lekoko tori e mo ti n so ngba mi pe tani musulumi se ntori mo ri mi ni mosalasi gba gbogbo abi ntori o ri tesbi lowo mi gba gbogbo olobe mi musulumi ni a ni sina ke to e je e ma ba mi gbadura fun won Adura no need. Masha. Wala hawla. Wala quwwata illa billah. Aboro no so fo mo lo abi. Olo je ko de nu e ko do ti di mi lo. Adura ta need. Atakbi. Allahu akbar. Aki an baba wa. Ojomo. Ki Olorun ba ko tun ba fi ese won ni Jesus Christ Islam. Amen. E ba mi sami. Uruko wo je tele. Uruko ti mo je tele. Michael uruko mi. Ki uruko to ji. Ilu Aguare ni lo mi. Ilu Aguare. Aguare. Be. Ni state wo? Ni ipinle Oyo state. Lo yo se mo se bi kan to je be. Inside is aki. E ko be dada. E paro ba. Aguare ni church ti won lo ni ilu Aguare church yen popular church baba kikaka ben kikaka loju oloro oloro o si o ke loju ti wa bi ara aso mi correct wa olorun ran ala ni pa si mi na o so fun mi nipa ona orire ona lafia yi o wa ri pe ah ona yi awon kan to ko gbe koju mi ninu bible ohun ni pe o mu mi wonu nemaya pe won kirun ninu bible mo wa wo won kirun ninu bible nibo na ti kirun efraka o si duro ni aga ijo soro ti won ti se nitori eyi na leba odore ni ma beti a si duro ati sema ati anana ati orija ati ikea ati mesia le owo otun re ati le owo osi re pelu ni pela isi duro ati misaeli ati makia ati asumu ati abadana ati zakaraya ati mesulamu esa si si iwe naa ni oju gbogbo eniyan nitori ti o n ga ju gbogbo eniyan lo nigba ti o si si gbogbo won si dide duro esa si fi ibukun fun oluwa olorun ti o tobi gbogbo wọn sì dáhùn pé àmì pẹ̀lú gbígbé ọwọ́ wọn sókè wọ́n sì tẹ orí wọn bá wọ́n sì ti orún ọlọ́run wọn ní ìdojúmọ́ lẹ̀. Àtàgbé mo dúpẹ́ fún ọlọ́run lẹ́ẹ̀kan sí tó fi mí mọ̀nà oríire yìí torí mo máa ń dúpẹ́ gbogbo ìgbà ni pé mi ì sìnà bó tiẹ̀ jẹ́ pé mo ti sìnà tẹ́lẹ̀ ọlọ́run tí ó tún wu ọlọ́run pé ó tún dá mi padà wá mo dúpẹ́ gan-an
mo se tun dupe lowo eni t'Olorun ran si ni pe ko satona to se atona mi lati eni yen bi customer mi lo je mo kan lo si odo e mo lo n se business pelu e o kan light ni pe ah ikan eyin nje mo believe pe t'Olorun ba ma sanu eda oni soka ila to ke mo ni blend mo le yan lo ma ran si yan teyan ba fe suri re yan lo ma ran si yan o sa light ni pe ah nkan to ba fi poju mi hun ni Nehemiah yi mo wa n wo ikan yi mi gori mi riri nu bible mo lo sile mo bere lo daji mi won so fun mi pe ah aye ti yipo se o ye ka yipo lori bible ni abi awa gangan la nkan awa Qur'an lele oju kan to wa ina lo wa ko yipo mi gbo pe won fi dudu pe ku pari awa won mise mora won ti won ba lo ta won mo awon muslim to ba lo si mosque church mosque kan na ni kan eyo kan ni won tin kirun po church si o ti po la opa la last year ti mo wa ni Eko ni side Ikorodu ni Owode Onirin mo n bo wa si side mo n bo wa si Ibadan ni won mu ju church fo won dana sun won ni won se suka nibe ori different church lo ti po si to je pe etan ni gogo e ki wa ni eyan le se teyan fi le tiyan fi le ri oju re Olorun oju Islam lo mo sa gbo afa mo sa bere lo dadi mi won so fun mi pe ah gbogbo e ti yi pada mo ni a ma so Christian ma so pe Abraham baba gbagbo ki lo de ah follow ohun ti Abraham se ohun to n tele ah follow re ki lo de ti ah fi follow won ni ah Abraham ikan ti o se awon tele tele kon sin aye ti yipo bo ko ye ka yipo lori bible a je pe ohun to wa lori bible yen is a wrong thing. Alhamdulillah Olorun to ti fi yin ma ko ni so yin ma Olorun ti mo yi Olorun mo je ke si lo pada awon to wa ku te ro kan si bi yoya ya ni bi ara be ko ba ara yin to ko Olorun o lo won ni yo lo yin ni sababi da da fun awon na Hour of salvation. Stay tuned, stay curious, and stay connected. Academy of Islamic Propagation, ACADIP. Assalamu alaikum. Shall I tell you something which, if done, will increase your wealth in manifolds? And earn your special abode in paradise. Cultivate the habit of spending in the cause of Islam. The likeness of those who spend their wealth in the way of Allah is as the likeness of a grain of coin. It grows 7 hairs, and each hair has 100 grains. Allah gives manifold increase to whom He wills. Allah is all sufficient for His creature's needs, all knower. Beloved in Islam, whoever has the means and wishes to be part of the monthly donation scheme towards the proposed ACADIP University project should kindly inform us through this WhatsApp number. It's 080-337-88439. Glory be to Allah. Over 300 pious Muslims all over the world are thus far volunteered to be part of this divine scheme. By Allah's grace, the number keeps increasing on daily basis. Dear brothers and sisters in Islam, if you are therefore ready for this monthly feast of Bilillah, just inform us through this WhatsApp number, or you may send us your full name and the country you are residing in. Then you will be added to the university support group within 24 hours. No amount is too small. May Allah make this gesture one of the reasons why you will be admitted into paradise. Aamin. Our bank account details: Zenith Bank, ACADIP Proposed University Project, 10160592 97. And for those who have already been added to the groups, kindly invite your family, relatives, friends and neighbors.
to join the train of the monthly donors. Those who spend their wealth in Allah's way, by night and by day, secretly and publicly, will have their reward with their Lord. Join this train of donors today and become a pillar of support to this worldly cause of Islam. Assalamu alaikum.